àtúntì dé wẹ́rẹ́ bí èjì alẹ́ o adé kùtùkùtù bí èjì ìyálẹ̀ta adé ẹjẹ́ kólókó máa roko adé ẹjẹ́ kọ́lọ́nà ó máa yẹ̀nà ẹ̀yin tẹ́ ìṣiṣẹ́ rere ẹ máa ṣiṣẹ́ rere yín lọ ìwọ tó ń ṣe búburú yíwọ́ pọ̀ bẹ́ẹ̀ yípadà ètò yín ètò wa ṣọwọ́ yàtú rèé o ní Dayọ̀ Agboola rédíò TV mo ní tòní máa yàtọ̀ tòní máa kà mọ̀mọ̀ tòní máa gan tí ọ ẹ wò ó màmá wí pé kò sẹ́yẹ tó lè dorí kodò bí àdán àbẹ́lẹ́ ìtẹ́jẹ́ ó bá tẹnu ẹ̀ jáde àwọn àlejò tá à ń gbé wá lójoojúmọ́ tá à ń gbé wá lóòrèkóòrè ó yàtọ̀ òní ẹ wò adílé bàbá wa láti bí ọdún mélòó kan àríwọ̀n mú lónìí lórí ètò ṣọwọ́ yàtọ̀ ní àlejò pàtàkì la gbé wá o ó máa kọjá bẹ́ẹ̀ ẹ wo orí tẹ́ ń gbọ́ yìí pásítọ̀ Fẹ́mi Fẹ́ńdà ni guitar praise ni guitar praise guitar ló fi kọrin síréètì àbí wọ́n ní kò fẹnu ní Ọlọ́run oní àwọn kan ò tó ọpẹ́ ẹgbẹ̀rún ahọ́n ló ní ahọ́n kan tó ní kí ló fi ń ṣe òfin búyàn òfin bá tèèyàn jẹ́ ni òfin sọ̀sọ́kúsọ nípa àránṣẹ́ Ọlọ́run ẹ wo guitar ló ń fẹnu sọ̀rọ̀ yìí guitar àti ìlù ló ń sọ̀rọ̀ yìí lórí ètò wa lónìí àlejò wa ìwò wọ́n tún ní program tó yẹ pé wọ́n sáré lọ kíákíá so àníkásáré dálẹ̀ kátúṣà ẹ̀ ń tẹ́ wà lórí Service Dayọ̀ Agboola ẹ má bínú o nẹ́tíwọ́ọ̀kì yẹn ṣe ìṣekúṣe bẹ́ẹ̀ tí bó ṣe ń lọ yẹn náà wà pẹ́ rí wa ẹ dẹ̀ máa rí playback yẹn náà ẹ jẹ́ ká lu agbami ètò straight away no delay lónìí torí àwọn yẹn kánmọ́ ṣùgbọ́n kí n tó lọ ẹjẹ́ sáré kí àwọn èèyàn wa tó ti wọlé lórí ètò AB Graphics mo rí yín o Williams Ọlátúndé Ìlò mo rẹ́yìn náà Nusiratu onígbàtẹ̀dọ́ mo kí yín ẹ kú àbọ̀ lórí ẹ̀rọ bàbá wa àwọn kan ti wọlé wá pè fúnra ara wọn bàbá wa máa pè fúnra wọn tó bá ti tó táìmù tó yẹ kí wọ́n fẹ́ kí àwọn èèyàn wa má jẹ́ kí n bẹ́ kí n má lọ ṣe bí ọ̀yà tó bẹ́ lọ́jọ́ tó wọnú zoo ní UI kìnìún fàyà kankan ní má jẹ́ bí ó ṣe yẹn lónìí orí ètò ṣọwọ́ yá òun náà la wà ibẹ̀ láti ń dá bí ọwẹ́ láti ń wọ̀ bí òwe akínyín tẹ̀yọ́tẹ̀ṣù akínyín tológun akínyín lọ́mọdé akínyín lágbà àtòyún inú àtàṣẹ́ẹ̀dì ògbóyin la kí o bàbá wa tó wà lórí ètò lónìí èmi mọ̀ pé àwọn náà dá Christ Home Ministry àwọn náà dá sílẹ̀ ó wà nílọ Baltimore ní Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà wọ́n á mọ̀ sọ orúkọ wọn fún yín fúnra wọn mi ò ní bẹ́ẹ̀ torí wọn ò mọ orúkọ wọn tán èmi yàgbọ́ pé a máa ń pè wọ́n ní apostle wọ́n á bẹnu ara wọn sọ orúkọ tí wọ́n ń jẹ́ bàbá wa ẹ káàsán sáà o ẹ káàsán ẹ gbọ́ bọ́ọ̀sì yẹn ẹ̀yin náà ẹ gbọ́ bọ́ọ̀sì yẹn ẹ dákun ẹ bá a sọ orúkọ gbogbo orúkọ tẹ́ ń jẹ́ ẹ bá a sọ fún àwọn èèyàn wa táwọn òyìn lé. tẹ́ bá fún mi ní oore ọ̀fẹ́ gbogbo àwọn nǹkan tí n bá sọ ní Yorùbá tẹ́ bá fún mi lórí ọ̀fẹ́. kẹ́lú sọ lóyìnbó àyè pọ̀ lóyìnbó ibò bójú òyìnbó lẹ́yìn máa sọ. yes. nítorí àwọn tí wọ́n gbọ́ Yorùbá. tí wọ́n gbọ́ Yorùbá ok. tó wà lórí ẹ̀rọ. mo kí yín lọ́pọ̀lọpọ̀. ṣe pọ̀ sá. lórúkọ Olúwa a fi ìbùkún fún Olúwa nítorí tí ó ṣe nítorí àánú rẹ̀ tó láéláé. I greet every one of you in the name of our Lord Jesus Christ. This interview is just for a few minutes, but we'll continue with the prayer, taking the month by praise and prayer. That's our topic, taking the month by praise and prayer. Láti gbogbo oṣù ló máa ń lóyún. Yeah. Every month is pregnant with good things. With good things yes, to deliver. Some months we deliver to people that are ready. And some months will go by and some people will never get anything out of it. Gbogbo oṣù ló máa ń lóyún. Ṣùgbọ́n àwọn tó bá ti ṣetán láti gba ire nínú oṣù yẹn. Ire tí bá ń bọ̀ nínú oṣù yẹn. Wọ́n á gbà. Amen o bí èmi báyìí. Ṣùgbọ́n àwọn tó wọ́n bá ti jáfáfá láti gba ire tí ń bẹ nínú oṣù yẹn á kọjá lọ wọn ò ní rí nǹkan dìbò. You hear that? Everything I say in Yoruba I will also be translating in English for the benefit
for the benefit of those that do not speak English. Now, the major reason why we are doing this interview in Yoruba and also in English is because we are starting a Yoruba service next week Wednesday. Next week Wednesday. Wákàtí ìtúnisílẹ̀. Wákàtí ìtúnisílẹ̀. Bẹ́ẹ̀ni. Wákàtí ìtúnisílẹ̀. Hour of deliverance kọ́ nìyẹn. Yeah, hour of deliverance. Wákàtí ìtúnisílẹ̀. It will be every Wednesday. Hallelujah. Hallelujah. From 7 p.m. to 8:30. To 8:30 p.m. Yeah, láti agogo. Please, if you are watching us now, please don't call Apostle at this time. You can call later on, or you can type on Facebook. If you are watching us, please. Thank you. Before we go too far, sir, we ask for your name, and you started telling us about the program. My name is Anthony, Apostle Anthony Ademola Aladekoba. That is AAA, triple A. That is Anthony Ademola Aladekoba. That's his name. All right, like he told us, we'll be starting a Yoruba program starting from next week. Next week Wednesday. Next week Wednesday. It'll be every Wednesday from the hour of 7 p.m. to 8:30. 8:30. So 1.5 hours. Bẹ́ẹ̀ni. No more than that. I can see you, my brother, Paul Franami. He said, happy birthday to my apostle. Ọlọ́wọ́dán, bàbá oní keyboard nìyẹn. I can see you. God bless you. Alamba Timbairi, I can see you too. God bless you. Don Michael Abiodun Faloye, I can see you. God bless you. Bola Babalola, God bless you. I can see you. God bless you. Please, sir, can you just greet some of your people on the platform? And, the reason for this Yoruba prayer, yes, sir, is that we find out that many of our mothers, our fathers that come from Africa to come and spend time or to come and help take care of babies, of children. Some of them, they don't speak English. Okay. And they stay at home most of the time. And when they go to some of our churches, they hardly translate to them in Yoruba. So we find out that, we are not saying you should leave your church. This is an interdenominational prayer session whereby we can pray in Yoruba and there will be people to translate in English. Hallelujah. Hallelujah. So that is the reason for this prayer, and it's hour of deliverance. Àkókò ìtúsílẹ̀. The hour of deliverance. Wákàtí ìtúsílẹ̀. Bẹ́ẹ̀ni. Okay, sir. Our father, we want to ask you your little background, your nativity, where you are from, your town, your state, your country, and we know you celebrated your birthday yesterday. The age you celebrated. We just want our viewers to know little about them. Lánàá nípa agbára Ọlọ́run ọ̀gá ògo, mo pé ọmọ ọgọ́ta ọdún 16 yẹn. Bẹ́ẹ̀ni. Jésù lolúwa. Tọ́jà bí ọmọ 42 bẹ́ẹ̀ yẹn. Orí ọ̀fẹ́ Ọlọ́run ni o. Nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, a sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank God. Ṣùgbọ́n a ti tẹ ìwé síta láti pe àwọn èèyàn kan wá bá wa yan Ọlọ́run lógo ní Friday, Saturday àti Sunday. Ọjọ́ mẹ́ta lẹ́yìn rí fa. Bẹ́ẹ̀ni. Bí àwọn wo lè expect bẹ́ẹ̀. Ó wà ká fi gbogbo oṣù yẹn fa. Ká fi Yorùbá lógo, ṣùgbọ́n a mọ̀ bí iṣẹ́ wa ṣe rí ní Amẹ́ríkà. So àwa ti ń yan Ọlọ́run lógo, gbogbo ọjọ́ la máa fi yan Ọlọ́run lógo, ṣùgbọ́n a fi ọ̀sẹ̀ yìí a yan Ọlọ́run lógo especially fún ọjọ́ ìbí pé Olúwa o ṣeun. So ara ẹ̀bùn sister birthday náà ni ìsìn Yorùbá tẹ́ fẹ́ gbé sí. Bẹ́ẹ̀ni. Ó sì dá wa lójú wípé Olúwa máa jẹ́wọ́ agbára rẹ̀. Àmín. What I've said in a nutshell is that by the grace of God, yesterday I turned 60 years of being on planet Earth. Amen.
we have all been living way before we appear here on this planet. That is another story entirely. But we thank God for yesterday that I turned 60. And we're going to be celebrating it on the 5th, 6th, and 7th. On the 5th, which is Friday, it's going to be at 7 p.m. from 7 p.m. to 10 p.m. at our facility there on Lord Baltimore Drive, 2505 Lord Baltimore Drive, Suite F and G. Okay. And on Saturday, we're going to be there also to praise and to worship God and to thank Him for His grace upon our lives. We invite you to go and celebrate with us. It's going to be at the same location, 2505 Lord Baltimore Drive, Suite F&G in Windsor Mill, Maryland. But on Sunday, we're going to be going to our church, Faith Triumph on York Road in Baltimore. Okay. And we're going to be there from 3 p.m. to 7 p.m. Hallelujah. We're going to have a short service, then we're going to have the banquet there. Amen. So we are inviting you to come and participate. It's going to be a good time in the presence of the Lord. Hallelujah. To worship Him, because the facility on York Road is bigger and be able to take more people. Amen. Right. So, and also we're going to be using the same facility for the banquet. So you don't have to move from the service going somewhere else. The facility there, complement of Bishop Owolabi. Hallelujah. Yeah. Glory be to God. Hallelujah. Gbogbo tẹ́ sọ yẹn ẹ̀yin tẹ́ pé èdèbí tí mo sọ yìí lẹ gbọ́. Wọ́n ní láti ṣe ọjọ́ ìbí wọn níjọ́ Friday, Saturday, Sunday. Ọjọ́ Friday láti aago 7 sí aago 10 ni. Ọjọ́ Saturday láti aago 7 sí aago 10. Venue ní chọ́ọ̀chì wọn tó wà ní orí lọ Baltimore 2505 lọ Baltimore Drive, Windsor Mill. Yes. Then níjọ́ Sunday a move ẹ lọ sí Faith Triumph Church tó wà ní York Road. Church Bishop Felix Owolabi. Ibẹ̀ láti máa ṣe àṣekágbá níjọ́ Sunday. Ibẹ̀ náà láti ṣe banquet torí pé àyè tó wà ńbẹ̀ gbogbo yín la pè. Friday, Saturday, Sunday ẹ fi sọ́kàn. Then lọ́sẹ̀ tó ń bọ̀ níjọ́ Wednesday ní 2505 lọ Baltimore Drive. A máa bẹ̀rẹ̀ sí Yorùbá ń bẹ̀ ó ta pè ní wákàtí ìtúsílẹ̀ torí ẹ̀yin ìyá wa ẹ̀yin èèyàn wa tó pé ẹ fẹ́ gbọ́ lédè abínibí wa bàbá yẹn sọ Yorùbá náà máa translate ẹ̀ sóyìnbó kódà wọ́n lè translate ẹ̀ sí Chinese gan àti Spanish gbogbo ẹ̀ náà máa ṣe pọ̀. Ẹ wo ìgbà ọ̀tun ti dé ara àwọn ẹ̀bùn ọdún nìyẹn. Bàbá wa wọ́n ní ká tún bẹ̀ lọ́wọ́ yín pé báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ìwàásù yìí báwo lẹ ṣe gbé e. Olúwa ti pè mí láti kékeré ṣùgbọ́n nígbà tí mo jẹ́ 15 years old. 15 years bí 45 years ago. Olúwa ti pè mí ṣùgbọ́n mo bẹ̀rẹ̀ sí ní wàásù ìrere láti ìgbà tí mo jẹ́ 16 years old. 16 years. Ni mo ti ń lọ sí àwọn ìletò kéékèèké láti máa wàásù ọ̀rọ̀ lọ. So mo rí káàdì kan tẹ̀ fún ọfọjọ́ ìbí yẹn ẹ tún wá fi 44 years sí tẹ́ tún wàásù àbí. Bẹ́ẹ̀ni. So láti 16 years lẹ́tún wàásù. Àwọn èèyàn ministry yàtọ̀ sí pé pastoral. Ṣé ń gbọ́ mi báyìí? Bẹ́ẹ̀ni sà. Kéèyàn ministry làwọn ràn. Ràn iṣẹ́ ìránṣẹ́. Iṣẹ́ ìránṣẹ́. Ní pé olùṣọ́ àgùntàn ọ̀tọ̀. Bí evangelist ọ̀tọ̀ pastor ọ̀tọ̀ bíbélì náà ni ó fún wọn ní oríṣiríṣi so ó ti kọ́ fún yín ní evangelist láti lẹ̀ wá lẹ́yìn yẹn lẹ́wà di olùṣọ́ àgùntàn lẹ́wà dà póstù so ẹ sọ fún wa bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ ń àti àwọn ọ̀gá tó kọ yín iṣẹ́. Nípa orí ọ̀fẹ́ Ọlọ́run nígbà tí mo wà ní ilé ìwé kékeré mi mọ nǹkan tá à ń pè ní ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tá ń pè ní elementary lọ́dọ̀ wa ń bí. Mo wà ní group tó ń pè ní SU Scripture Union láyé ìgbà yẹn ní Nàìjíríà. Bẹ́ẹ̀ni so a máa ń lọ síletò láti máa lọ wàásù a máa ń lọ sí oríṣiríṣi ibi láti lọ wàásù ìkiri Ọlọ́run
So ibi tá a ti bẹ̀rẹ̀ nìyẹn. bẹ̀rẹ̀ nìyẹn village evangelism. Bẹ́ẹ̀ni. tí ò sí mọ́ láyé sí i. A kò sí mọ́ láyé sí i. everybody ló fẹ́ wá sí America, everybody ló fẹ́ lọ London. Kò sí mọ́ láyé sí i. ó dà bẹ́ẹ̀. Bá a ṣe ń wàásù èrè náà bẹ́ẹ̀ ni Olúwa ń jẹ́wọ́ agbára ẹ̀ láti bẹ̀rẹ̀. hallelujah. A dẹ̀ dúpẹ́ fún Ọlọ́run. Olúwa ṣeun. Wọ́n gbà tó máa fi di bí ojú méjì wọ́n á lọ sí school tó ń pè ní school àwọn prophet àwọn wòlíì. fún àwọn wòlíì. So school àwọn wòlíì yẹn ni mo ti kúrò. Bẹ̀bí ṣe ń ṣe ti school àwọn wòlíì yẹn náà bẹ́ẹ̀ ni mo ń kọ́ ẹ̀kọ́. ẹ̀kẹ́kọ̀ọ́ mọ́. Bẹ́ẹ̀ ni. So mo wá fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ ní 1979. Ẹ máa yọ̀ gígan gbà yẹn o 1979. That is bí ogójì ọdún sẹ́yìn nìyẹn because 2019 la wà yìí 79 máa jẹ́ ogójì ọdún sẹ́yìn. Bẹ́ẹ̀ni. Nígbà wà ló mú ogún ọdún lẹ́tú Amẹ́ríkà nìyẹn. Bẹ́ẹ̀ni báyìí ti ń ṣe iṣẹ́ Olúwa yìí náà. Lẹ́tọ́ kàwé sí. Kàwé sí. Ẹ ń gbọ́ mi. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n nígbà tí àkókò tó ikú Olúwa pé kéèyàn farajì iṣẹ́ yẹn pátápátá. ọmọ yìí tó ṣe tó come to me. Kéèyàn farajì pátápátá ẹgẹ́ mi. So nípa oore ọ̀fẹ́ Ọlọ́run adúpẹ́ ibi tí Ọlọ́run ràn wá lọ́wọ́ dé. Olúwa ṣeun. Olúwa pè wá sí gẹ́gẹ́ bí ajínrere. Ajínrere ìyẹn evangelist. Bẹ́ẹ̀ni láti máa wàásù ọ̀rọ̀ Ọlọ́run kiri. Ọ̀rọ̀ tí àwọn tá à ń pè ní àpọ̀sù. Bẹ́ẹ̀ni sà. Àwọn gẹ́gẹ́ bí àwọn tí Ọlọ́run rán jáde láti máa tú ìjọ Ọlọ́run ṣe àti láti máa gbìn ìjọ. Láti máa fi ìjọ kalẹ̀. Ibi tí wàhálà bá ń bẹ láàrin ìjọ wọn lọ wọn ṣe àtúnṣe níbẹ̀. So téèyàn bá jẹ́ àpọ́sù òun láti lè àpọ́sù jẹ́ bí ìka ilé yìí. Ìka ilé yìí. Tán. Bẹ́ẹ̀ ni àwọn ìka mẹ́rin tó kù ìkan jẹ́ evangelist. Ìkan jẹ́ pastor. Ìkan jẹ́ teacher. Ìkan jẹ́ wòlíì. Eléyìí ni wòlíì. Yẹn ló ń tọ́ka ibi tá a lọ. Atọ́ka ni wòlíì. Ó lẹ́ gbọ́ yẹn o. Ti kanú bẹ́ẹ̀lì pé ó fún wọn lẹ́bùn 5 ó fún wọn gbogbo ẹ̀. Ó lẹ́ ń gbọ́ wọ́n ti ń tu ní kọ̀ọ̀kan. Ìyẹn ló ń tọ́ka ibi tá a lọ. Wòlíì ló ń tọ́ka. Ẹnikẹ́ni tí Ọlọ́run bá máa fi apostolic anointing lórí. Ó láti lè touch gbogbo, ó láti lè ṣe mẹ́rẹ̀ẹ̀rin ẹ̀tìgẹ́tẹ̀ báyìí. Kó lè tọ́ka. Ó lè kọ́ni lẹ́kọ̀ọ́. Ó lè kọ́ni lẹ́kọ̀ọ́. Ó lè jólúṣọ́ àgùntàn. Ó lè jájínrere. Ó lẹ́gbọ́n yẹn o, èwo ni tiẹ̀ ń bẹ̀? Èmi mọ́ sínú àpòsù lèmi. And my brethren, those of you that do not speak Yoruba, I'm going to translate, I'm going to pray with you. Yes. Please hang in with me. Hallelujah. Yes. Hang in with me. He has been asking me how I started ministry. And I was trying to explain to him that ministry and pastoral, even though they are very related, they are different. Different things. A pastor pastors a church and stays there as a church leader. But in ministry, you don't have to be a pastor to be in ministry. But you can also be a pastor and also be in ministry. I think I'm explaining myself. Yes. Say break it down. Mo get here. Wọ́n ní nínú gbogbo nǹkan márùn-ún tọ́lọ̀ fún yàn yẹn apostle ìyẹn ló ń yẹ bí o gbọ́dọ̀ lè ṣe kó lè ṣe pastor kó lè ṣe olùkọ́ni kó lè ṣe ajínrere kó sì lè jẹ́ wòlíì so tó bá ti wá jẹ́ apostle yẹn ayẹ́pọ̀ lè ṣe mẹ́rẹ̀ẹ̀rin ni because wòlíì ló ń tọ́ka. Apostle yẹn bẹ́ẹ̀ni sà. Ó ń láti jẹ́ ìpè. Ó láti jẹ́ ìpè ní apostle. Iṣẹ́ ọ́fíìsì. Iṣẹ́ ọ́fíìsì. Sórí gbogbo àwọn márààrún yẹn wọ́n ń ṣe ọ́fíìsì. Wọ́n ń ṣe ọ́fíìsì. Àbí wọ́n ń ṣe. Wọ́n ń ṣe ìpè. Ìpè ni wọ́n. Ìpè ni wọ́n. Ìpè ni wọ́n Ọlọ́run láti pè yàn síbẹ̀. So ń gbọ́nà báyìí. Ṣùgbọ́n ẹni ẹni tó ṣe bẹ́rẹ̀ ẹni yẹn tán kó tó wá di apostle. Bẹ́ẹ̀ ni ó kàn lè ní apostolic oil kó má lè pastor. Kó má lè pastor. Tó o bá lè pastor tó bá lọ as an apostle sí church pastor wà lọ da church wọn lọ tújọ ni. Nítorí pé o mọ ìnira tí pastor go through kó tó pèrò jọ. Tó bá ti mọ ìnira tí wọ́n ń go through kó tó lè kórè jọ
tó bá lọ bẹ́ẹ̀ àtúnṣe ló ń lọ ṣe kò ní dàrú. tí wòlíì bá débì kan ó lè dàrú á lọ. ìkọ́ni ó kàn máa tọ́ka ni. wọ́n á kàn tọ́ka á kàn sọ ragbola. tí ó bá lọ tán ni pásọ ṣe máa wá bó ṣe máa ṣe àtúnṣe. olóńdojìmú ló ń túlé mú. so pásọ dàbí babysitter. pásọ dàbí babysitter. tó ń wọlé olótú lè ṣe ilé ìfẹ́ yẹ̀ mbẹ́ yẹn ilé ìfẹ́ ṣe. ẹ jẹ́ sáré kí àwọn èèyàn wa tán wọlé o bàbá. mo rí yín o Bọ́lá Kẹ́hìndé wọ́n ní to a worthy man of God happy birthday sir ẹ ṣé Bọ́lá Kẹ́hìndé. Táíwò Olúkẹ́mi Egúàtù mo rí yín ẹ ṣé President Fọláyà Adépálẹ̀ ọmọ mo kẹ́yìn náà Mahogany Dẹrẹ́sọ̀ gbogbo yín mo rí bàbá mo ráàánú gbà olùṣọ́ àgùntàn mo rẹ́yìn náà o Samek moment mo rí yín ẹ ṣé àbọ̀ Adéwálé Ọlọ́lá ọ̀rẹ́ mi láti UK ẹ kú àbọ̀ Adédayọ̀ Káyọ̀dé mo kí yín Princess Tia Losin Bọ́lájí Àmọ̀wó Ọlánìkẹ́ Ọláyẹmí Muyideen Àyànkúnlé Princess Aléwá mo kí yín o Aṣíwájú tó Wálé Aróbíẹ̀kẹ́ mo kẹ́yìn náà o kìíní sálọ ó sálọ. a lè tún dúpẹ́ lọ́wọ́ Bishop Felix Owólabí. Bishop ẹ kú àbọ̀ sórí ètò àwọn là ń lo church wọn jọ Sunday àná. ẹ kú àbọ̀ Bishop wa God bless you sir. àwọn náà gbà wá lálejò. bẹ́ẹ̀ni. àwọn ganan ṣọjọ́ bí nìyẹn. láì gba owó láì gbowó láì fún wa wàhálà. ẹ ṣe wo Bishop God bless you sir. Dinobu wọ́n ní how are you Apostle Aladekoba happy birthday to you we love you all may the Lord bless you and your family and your ministry. Thank you. ẹ ṣe Dinobu ní bàbá ọlọ́wọ́ ọdán ẹ ṣeun. Bàbá lẹ́ẹ̀kan abẹ́rẹ́ a ní ìlú wo lẹ tú àwọn kẹtẹ lọ́wọ́ lọ́mọ ọba ní ẹgbọ́. bẹ́ẹ̀ni tọ́ba jẹ́ ọmọ ọba ní ọmọ ọba méjì nìyí ni ìwò ọmọ ọba ayé àti ọmọ ọba ọ̀run ẹ bá sọ̀rọ̀ nígbà tí wá àti bẹ́ẹ̀ yẹn jẹ́ ọmọ ọba ìbí ìdílé yìí ṣe jẹ́ ẹ bá torí mo rí pé ẹ tà àti gbé bèbèrè yẹn kúrò táwọn dẹ̀ bá sọ̀tàn Jésù aṣọ ìdílé tó ti wá ẹ jẹ́ aṣọ báwo náà ti ṣe jẹ́ sà torí mo rí pé ẹ ṣẹ́ kwẹ́sàn yẹn. He just asked me my foundation, you know, where I came from, my family. Ọmọọba Ìdó-Àní ni mi. Ìdó-Àní? Orúkọ ọdún rí state wo ló wà? Ìdó-Àní wà ní Ondo state. Ondo state. Now, ìlú bíi 5-6 náà papọ̀. Tó jẹ́ Ìdó-Àní. Wọ́n jẹ́ Ìdó-Àní. Ṣé Yorùbá náà sọ ń bẹ̀ sà? Àwọn kan sọ Yorùbá, àwọn kan sọ Bẹ́ndẹ̀. Wọ́n sọ Bẹ́ndẹ̀. Ọ̀yá ti ẹ̀yà. Àwọn kan sọ Ìjẹ̀ṣà. Ní Ìdó-Àní náà? Bẹ́ẹ̀ ni. Ìdó mẹ́fà la máa ń pè wọ́n. Ìdó mẹ́fà. 5 ni wọ́n tẹ́lẹ̀. Ìdó the last group came and so wọ́n máa ń pè Ṣídó mẹ́fà. Ṣídó mẹ́fà. Ìdó-Àní. Ìdó-Àní àwọn kan sọ Bẹ́ndẹ̀. Àní lọ́ba àkọ́kọ́ tó débẹ̀. Nígbà tó tẹ̀dó àwọn other people wá wọ́n tẹ̀dó. Máa gba sórí yẹn kí màá lè gbé wá sórí ètò ọjọ́ kan àwọn ọjọ́ kan pé lónìí o ìtàn Ìdó-Àní la fẹ́ sọ o Ìdó-Àní Ìdó. Bẹ́ẹ̀ ni ibẹ̀ ni mo ti wá sọ ọmọ ọba Ìdó-Àní ni. Ọba Ìdó-Àní ni yín. Bẹ́ẹ̀ ni so adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ṣùgbọ́n. Ẹ má pè wá báyìí o ànígbé tó yá fẹ́ pè wá báyìí ẹ pè wá sórí 443-410-2427 kọ́ọ̀lù tẹ́ lè pè sí lórí ètò nìyẹn 443-410-2427 ẹ lè pè kẹ́ ẹ bá àpòsù sọ̀rọ̀ ẹ lè pè kẹ́ ẹ ní ká àpòsù gbàdúrà fún yín àsìkò rèé ẹ wò ó ẹ jẹ́ lára gbé lónìí wọ́n ṣe wá báyìí opportunity nìyẹn because ẹ bá lọ sọ́fíìsì wọn ẹ máa tò ní ọjọ́ kejì ẹ wọ́n lè bọ́ ti kàn yín ṣùgbọ́n lórí ètò báyìí ẹ pè wọlé direct ní torí 443-410-2427 àpòsù máa lè gbàdúrà fún yín wọ́n lè dá ìbéèrè yín ẹ ṣeun bàbá wa wọ́n ní kábẹ̀ lọ́wọ́ yín pé lẹ́yìn kẹ́ ẹ lọ wàásù torí ẹni láti kékeré lẹ ti mú wàásù báyìí. Bẹ́ẹ̀ ni. wọ́n ní iṣẹ́ mi wo lẹ tún lè ṣe lẹ́yìn kẹ́ ẹ wàásù. Iṣẹ́ mi wo mo tún lè ṣe. ìbéèrè wáyé ó kọjá bẹ́ẹ̀. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. hallelujah. Ní 1984. 1984. Mo yẹ gẹ̀rẹ̀ pé mi fẹ́ ṣe iṣẹ́ yìí. ẹ ti wà ní Amẹ́ríkà gbà yẹn àbí. Bẹ́ẹ̀ ni Olúwa sọ fún mi wípé ìdí ẹ̀ tó ń fi ṣẹ̀dá mi ni láti máa wàásù ọ̀rọ̀ so gbogbo iṣẹ́ tó kù téèyàn lè ṣe àti fi sẹ́gbẹ̀ẹ́. Nígbà tá à ń kàwé láti jẹ́ dentist.
àwọn táwọn eyín kọ́ nù. níbẹ̀ ni kẹ́ẹ̀dẹ̀ tó lè débẹ̀ yẹn so many other things. ẹnìkan ń pè wá sórí ètò wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀ nìyẹn o. hello. orí ètò Sówónyálẹ́wà o àlejò wa tó wà ń bí bàbá wa Apostle Aládékọ́ba ni ẹ bá wọn sọ̀rọ̀. Apostle wa. ẹ kọ́ dárúkọ yín o ẹ dárúkọ yín ẹ tó ń sọ̀rọ̀ àti ibi tẹ́ ẹ ti ń pè. Ìdòwú bá mi ṣayé lórúkọ mi o. Gádínà òbùnú. àníkà kí yín ẹ̀mí yẹn ṣe púpọ̀ o. ẹ ṣé Olúwa wa. mínísítírì yẹn túbọ̀ máa lọ sókè o. ẹ ṣé Olúwa wa. ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé Olúwa dá ọmọ ń ṣe o. àmín ẹ ṣeun. gbogbo fámìlì wọn Olúwa wà pẹ̀lú ìṣà èmi ní kí n kí ni o. ẹ ṣeun ẹ ṣeun ẹ ṣeun. àwa náà wá láti bá ń ṣọjọ́ bí lágbára náà. ẹ ṣeun bàbá wa God bless you. ẹ ṣeun. àníkọ́ọ̀lù mi o hello ẹ ti wọlé sórí ètò ẹ káàsán o. hello ẹ káàsán o. ẹ jọ̀ọ́ ta ló sọ̀rọ̀ kí lórúkọ yín bó lẹ́dẹ̀ tí ń kọ́ọ̀lù wa. ẹ̀bọ́n tí mo ní mo ti ń pè yín orúkọ mi ní Rútọ̀láìdé. ẹ pẹ̀lẹ́ máa o. fún àlejò Apostle ní Aládékọ́ba mo dẹ̀ fẹ́ kí dájú wa happy birthday ní orílẹ̀ ọdún kan sáà. ẹ ṣeun gan o. ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé o. amen ẹ ṣé gan ni mà ẹ ṣé gan ẹ̀mí Ọlọ́run. ká pray fún wa náà ká tó kúrò lórí ètò. bẹ́ẹ̀ ni gbogbo a máa jọ gbàdúrà ká tó kúrò lórí ètò. wọ́n máa gbà pọ̀ wọ́n máa gbà pọ̀. gbàdúrà ká tó kúrò lórí ètò. ẹ ṣeun o ẹ ṣeun God bless you. a ti lo Andrew Liversalt pé ibo ni venue sir. àwọn àtẹ̀lé babalọ́jà. kò sí wàhálà a máa sọ bẹ́ẹ̀ ní ìfún yín a máa kó yín dání a máa lọ gba u-haul àti tírélà tá a máa káwọ́ ọ̀lọ́pàá àwọn èèyàn níjọ́ yẹn èyí tẹ́ ẹ bá ti mọ bẹ̀. ó dá a máa ka púùlù ní ẹ má wọrí. ẹ ṣe yes bàbá wa wọ́n ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí àmọ̀ pé ẹ ti rìn káàkiri àgbáláyé ẹ ti lọ lọ́tún ẹ lọ lósì ẹ lọ kí pé lọ́wọ́lọ́wọ́ ìlú wo ló wù yín tẹ́ fẹ́ ṣe iṣẹ́ ajínrere lọ tẹ́ fẹ́ lọ ìlú wo ló wù yín. ọ̀rọ̀ ńlá lẹ sọ yẹn o àti ìlú tó wù mí láti lọ bẹ́ẹ̀ ni sà kò sí lọ́wọ́ mi mọ́. ọwọ́ Ọlọ́run ló kù. kò sí lọ́wọ́ mi mọ́. tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé ìpè débi tó dé yìí mo lè sọ pé bí báyìí ló wù mí láti lọ. ìlú tó wù mí láti lọ ń sin ọwọ́ Ọlọ́run ló wà ibi tó bá ní kí n lọ. ìbẹ̀lẹ̀ fẹ́ lọ. bẹ́ẹ̀ ni wọn bí ọgbọ́n ọ̀tẹ̀ ju èèyàn méjì bẹ́ẹ̀ tó bá pé ibi tó ní kí n lọ nìyẹn ibẹ̀ ni máa lọ. bó ní kẹ́ ẹ lọ sí Afghanistan ẹ̀rẹ́dì àti lọ. àwọn tí ń pè mí ní Pakistan bí n ṣe ń bá yín sọ̀rọ̀. pé kẹ́ ẹ wá síbẹ̀. wọ́n ti ń ṣètò fún August bí n ṣe ń bá yín sọ̀rọ̀. ẹ sì ń lọ. bẹ́ẹ̀ni wàá ti fi sí ọ sí sínú àdúrà. sínú àdúrà ó dáa. bẹ́ẹ̀ni. Táyé Túráyà Oyínkánṣọ́lá mo rí yín o wọ́n ní God is good ẹ ṣe mọ́mí wa rèé o alájà táwa Kálítù Yẹ̀kín mo rí yín o bàbá wa Aládékọ́ba rèé o báwọn ò bá mọ̀ yín ẹ̀yin mọ̀ bàbá wa dáadáa alájà Yẹ̀kín náà kí yín o mo rí yín ẹ ṣeun ẹ kú àbọ̀ sórí ètò bàbá wa ní torí mo ní afẹ́káyé kíákíá kó kúrò ń bẹ̀ wọ́n ní pé gbogbo nǹkan tó lọ ń dá dáradára ni wọ́n ní ọjọ́ wo ló yẹ pé inú yín dùn jù rí ilé ayé yìí dáradára ni o ọjọ́ wo inú yín dùn jù rí kílẹ̀ ló ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn. ọjọ́ wo nínú mi dùn jù. tó dùn jù rí lájọ ìdílé ayé kílẹ̀ ló ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn gangan. àwọn ọ̀pẹ bá ojoojúmọ́ lọ́jọ́ nínú yín dùn o lọ́jọ́ wo yẹn wò pé inú mi dùn lónìí yàtọ̀ sí gbogbo àwọn kílẹ̀ ló wá ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn sà. ọ̀rọ̀ ńlá lẹ bèrè. ìbéèrè ńlá ni. ọ̀rọ̀ ńlá lẹ bèrè yẹn tí n bá dẹ̀ ní kí n dáhùn ọ̀rọ̀ yẹn ó lè gbà wá dé ẹ̀gbẹ́ jẹ́ kí n sọ nǹkan kan tó ṣẹlẹ̀ sí mi ní 1984 ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tí ó mú ẹ̀mí mi lọ. ní 1984. bẹ́ẹ̀ ni ní ìgbà tí ẹ̀mí mi fi ara mi sílẹ̀. tẹ ẹkú lẹ sọ yẹn o. bẹ́ẹ̀ ni ikú Jesus Christ. nínú ìrìn àjò yẹn mi nítorí ní ìgbà àkókò púpọ̀. fún bí ìṣẹ́jú mélòó lẹ fi aláìsí ń gbà yẹn. mi ò tẹ kò tẹ yé mi. ìgbà tẹ wá jíǹde àwọn èèyàn sọ fún yín pé ìṣẹ́jú báyìí. nígbà tí mo jí mi ríran bẹ́ẹ̀ mo lè gbọ́
ahọ́n mi lẹ̀ mọ́ mọ́sálẹ̀ òkè ẹnu mi ok mi lè sọ̀rọ̀ fún bí oṣù bíi mélòó kan mo láti kọ́ bọ́n ṣe ń rìn mo láti kọ́rọ̀ sọ. tẹ́rápì gbogbo ẹ̀ lóríṣiríṣi. bẹ́ẹ̀ ni ṣùgbọ́n ṣe rí ìpadàdé tèmi kò dàbí ti Lazarus tó yẹ pé ńgbà tí Jésù pè jáde lọ́gán ni ṣùgbọ́n ńgbà tèmi padà gradually ni ojú mi bẹ̀rẹ̀ sí ní ojú mi làbá ẹ̀bẹ̀ mi ní ohunkóhun ṣùgbọ́n mò ń gbọ́ kétékété. wọn gbọ́ ilé rí ẹ̀rí pé béèrè tá a wáyé béèrè wọn ẹ̀yìn yẹn wá tẹ̀ wá lé tẹ̀síwọ́nì rèé. so nínú ìrìn àjò yẹn padà wá lọ́lọ́run sọ fún mi pé ìdí ẹ̀ tí mo fi ṣẹ̀dá ẹ̀ ní ohun tí mo dẹ̀ fẹ́ kó lọ ṣe. so gbogbo yìí pé ká fẹsẹ̀ kan ṣiṣẹ́ Olúwa ká fẹsẹ̀ kan ṣe iṣẹ́ tó lóyìnbó yẹn. ẹ̀yìn ò tí ì ṣe nù. ṣé ń gbọ́ mi báyìí tí Olúwa bá ti pèèyàn sínú ẹ̀. kò fèsì ẹ̀ kí ẹ̀ mọ̀ ṣe kò gbóná kò tó. bẹ́ẹ̀ni. ó ga o. so ìjọ tí mo padà dé yẹn. nínú yín dùn pé mo ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa báyìí. ńgbà tẹ́mi yín lọ ń gbà kí làwọn nǹkan tẹ́ rí ibi tẹ́ àbí wọ́n yà sẹ́yìn fa àwọn tá a ti gbọ́ lóríṣiríṣi ẹlòmíà ní àná ọmọ òun lọ́nu ilé kan ṣẹ́fẹ̀yìn náà wọ́nu ilé kan. ìrìn àjò tèmi nígbà tí mo fi ara sílẹ̀ tí mo gba inú ìmọ̀ nǹkan tó ń pè tán náà Yorùbá tí mo gba inú kòtò kan kọjá bíi kòtò bíi tó lọ sọ́run bí ojú ọ̀nà tó lọ sọ́run nígbà tí màá fi dódì kejì mo bọ́ sínú ìmọ́lẹ̀ ṣùgbọ́n ibi tí mo wà yẹn ìmọ́lẹ̀ àti òkùnkùn wọn dúró báyìí láti ẹ̀yìn mi lọ òkùnkùn bèrèbèrè mi láti ibi tí mo dúró síwájú mi ìmọ́lẹ̀ ni àjọ̀nú kan wà lẹ́yìn mi tó fẹ́ fà mí sínú òkùnkùn bó ṣe ń try láti fà mí lèmi já owó ẹ̀ tí mi fẹ́ wọ ní ìmọ́lẹ̀ bó ṣe ń wo wájú mi mo rí gate tó beautiful funfun gbàgàdà ṣùgbọ́n ó wà ní títì arákùnrin kan dúró sí tá a bá ń wò láti bí àjọwọ́ ọ̀tún ṣùgbọ́n tá a bá ń wò bá àjọwọ́ sí ṣùgbọ́n kò wù mí ó dúró ṣùgbọ́n ó kọjú sí mi. ó yà wo ohun tó ń ṣẹlẹ̀. kò wo ohun tó ń ṣẹlẹ̀. ok ẹ̀yin wà lẹ́yìn ẹ̀. èmi dúró báyìí mò ń wo géètì yẹn. òun náà dúró báyìí. òun dúró báyìí òun wo báyìí. ó dúró tó bá tàn bá a rí mi. a rí yín. bẹ́ẹ̀ bí ìgbà tó yẹ pé kò bìkítà. ṣé o bìkítà yà wò pé àti máa ń ríru yín tó ti pọ̀. so ìkọ̀kọ̀ wà wájú mi tí n bá ti wá ní báyìí géètì yẹn á ṣí tí n bá ti sáré pé kí n wọlé á tì máa tún padà wá ní ìdẹ̀fẹ́ wọnú òkùnkùn yẹn nítorí àlùjọ̀nú yẹn ò lè bá mi wọnú ìmọ́lẹ̀. eléyìí á dáa fún mọ́bì o lẹ́yìn wá sọ fún aládùúgbò yìí. so tí n bá ti wo arákùnrin tó dúró yìí tí ò wù mí tí ò kọjú sí mi kíní tí mo fi ṣí géètì yẹn á wà easy fún mi tí n bá ti gbójú mi kúrò tí mo fẹ́ fi agbára tèmi ṣe á le tí n bá tún ti wò á easy tí n bá tún ó wá rẹ̀ mo ṣáà ń sọ pé Olúwa ṣàánú fún mi nígbà tó wá kọjú sí mi òkùnkùn yẹn ó disappear àjọ̀nú tó ń try láti fà mí lọ sínú òkùnkùn yẹn ó disappear ṣé ń gbọ́ mi báyìí mi ní láti open gate yẹn ó fúnra rẹ̀ ṣí mo wá rí àwọn ènìyàn ìmọ́lẹ̀ wọn ló ń kà wọn wá pàdé mi. ṣe ara wọn tẹ mọ kankan bẹ àwọn ojú tẹ mọ ni. gbogbo ẹ̀kẹ̀kẹ̀ ìmọ́lẹ̀ ni wọ́n bí a ṣe wà yìí ṣùgbọ́n kó jẹ́ ìmọ́lẹ̀ ṣé ń gbọ́ mi báyìí wọ́n wá pàdé mi wọ́n ṣe wá pàdé mi tó mú mi mo gbàgbé pé mo ti kú ọ̀rọ̀ níwá ọlọ́run ṣe ọlọ́run àwọn òkú ọlọ́run alààyè ni tẹ bá wọnú tẹ bá dé iwájú ẹ lè rántí kú mọ́ kò sí kú mbẹ. èyàn ní rántí kò tiẹ̀ lọ́lé ayé rí. iye ni ìdí ẹ̀ tí bíbélì ti sọ pé in the presence of God is the fullness of joy and pleasure forevermore. bẹ́ẹ̀ ni sà. ṣé ń gbọ́ mi báyìí ipe God is the God of the living and not the God of the dead. So ngbà tí
nínú ìmọ́lẹ̀ yẹn ìmọ́lẹ̀ ń bẹ nínú ìmọ́lẹ̀ pé iṣẹ́ tá a rán ẹ láti lọ ṣe ìjọ ti ṣe bí. Ọlọ́run á béèrè bẹ́ẹ̀ lọ́wọ́ yín. bẹ́ẹ̀ ni mi lè dáhùn. wọ́n béèrè lẹ́ẹ̀kejì mi lè dáhùn ẹ̀kẹta mo gbórí sílẹ̀ ṣùgbọ́n níwájú ẹ lè sunkún. ẹkún yẹn ò ní wá. ayọ̀ ní Ọlọ́run níwájú Ọlọ́run ẹ̀ ń gbọ́ mi báyìí. bẹ́ẹ̀ ni sà ń gbọ́. ayọ̀ ní kò ìfẹ́ tó dẹ̀ wà ń bẹ̀ kò ṣe fẹnu sọ. ìdùnnú tó wà ń bẹ̀ kò ṣe fẹnu sọ. nígbà tí wọ́n yọ sí mi yẹn gbogbo ìrora ni ẹkún ni ara dídùn ni ṣé mo sọ fún yín pé nígbà tí mò ń wá ìkíni yẹn ara ń ro mí kó rẹ̀ mí ṣùgbọ́n nígbà tí wọ́n ti yọ sí mi yẹn gbogbo wọn yẹn kúrò. So nígbà tí wọ́n máa dá mi padà orin tí wọ́n kọ ní pé alààyè ni ó máa yìn ọ́ o bàbá alààyè ni ó máa yìn ọ́ o ọmọ òkú tó ti kú kó lè yìn ọ́ alààyè ni ó máa yìn. èmi ò dẹ̀ mọ̀ kí wọ́n gbé mi padà ní kábàá pé mo mọ̀. ẹ bá gbára yín lọ́wọ́. pé níbo. mi ò ní padà wá. ayé dáadáa máa mọ́ owó dáadáa máa sọ mọ́gẹ́jì. àgbègbè tí mo rí pé aṣá ń wọ ṣùgbọ́n gbà tá à ń bọ̀ yẹn gbogbo àwọn tó kọ́lé wọn ló ń kà. tán kọrin. tí wọ́n wà nínú ìmọ́lẹ̀ gbogbo wọn ìmọ́lẹ̀ kìkì ìmọ́lẹ̀ papọ̀ mọ́ ìmọ́lẹ̀. so èmi náà ti wá darapọ̀ mọ́ wọn. nígbà tí a wá dé sẹ́rí nínú ẹ̀mí gbogbo eléyìí ò sí o. síbẹ̀. èyí tó máa sọ pé wọ́n ń tilẹ̀kùn pé kí nínú ẹ̀mí a máa gba gbogbo eléyìí wọlé ni. rúkúrú ni bíi cloud. bíi cloud ni ẹ̀tígẹ́tẹ̀. nígbà tá a wọnú hospital ibi tí wọ́n gbé bọ́dì mi sí báwo mo ṣe lè wà ń bíbà èmi ní báwo mo ṣe lè wà ń bíbà mo ṣe ń argue pẹ̀lú ara mi pé kò lè jẹ́ bí mo ṣe bí ìgbà tí yẹ pé magnet kan zap mi sínú bẹ́ẹ̀ mo á bẹ̀rẹ̀ sí ní gbọ̀n bí mo ṣe ń gbọ̀n yẹn ni mò ń gbọ́ táwọn èèyàn sáré kiri pé wọ́n ti padà dé bẹ́ẹ̀ mi ì lè ríran bẹ́ẹ̀ kí n tó wọnú ara yẹn mo ríran bẹ́ẹ̀ nígbà tí mo wọnú ara yẹn mi ì ríran mọ́ bẹ́ẹ̀ mo ń gbọ́ ojú tọ̀run lẹ̀ sì gbé ńgbà yẹn. mo ń gbọ́ yékéyéké ẹ ń gbọ́ mi báyìí mo wá fẹ́ lanu kí n sọ̀rọ̀ mi ì lè sọ̀rọ̀ mi ì mọ̀ pé ahọ́n àti èkéní ti lẹ̀pọ̀. Jésù. so ńgbà tí ọlọ́run ó pè yín padà. ọlọ́run pè mí padà. so ìyẹn ọjọ́ yẹn. ló dùn mọ́ yín lójú. Olúwa ó rán padà wálé ayé kí n lè wá ṣiṣẹ́ tó rán mi tó jẹ́ lọ jóná ọjọ́ ayọ̀ ní lóòótọ́. ó ní fọlọ́run lókè. hallelujah. bàbá wa kó tó di pé a tún béèrè ó dà pé bíi ìbéèrè méjì péré ló kù ẹ jẹ́ sáré wọ yàrá kéde àwọn kan ti ń nawọ́ sí mi lọ́ọ̀kan pé kí ló ṣẹlẹ̀ ìkéde àwọn táwọn béèrè fún àwọn ò mọ̀ rí àníkéde chọ́ọ̀chì méjì kan tó yẹ ká jù sórí afẹ́fẹ́gùn ẹ má jẹ́ káwọn wà fọlọ́pàá mú mi. ètò Sówónyá tó ti dóde ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Sówónyá ètò Sówónyá ti dóde o Sówónyá ti dóde o ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sówónyá ti dé torí tòní àtúndùn ó dàgbọ́n fún akọ́sí Sówónyá ti dé. bẹ́ẹ̀ ni o ẹ kú lélà kára lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yàtẹ̀ tí ń retí. Sówónyá ló máa bá fẹ́fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí Dayọ̀ Agboola rédíò TV láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ ẹtì Friday agogo kan ọ̀sán ni nílùú Amẹ́ríkà 7 alẹ́ ni ní Nàìjíríà agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. béèyàn bá mí ìṣètò Sówónyá lọ́jọ́ kan bí ẹni fi ìgún ọ̀sán ògiri gbígbẹ ni. Sówónyá pẹ̀lú Sami Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola rédíò TV ẹ ò gbọ́dọ̀ mí ìṣe ẹ̀. ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sówónyá ti dé torí tòní àtúndùn ó dàgbọ́n fún akọ́sí. Sówónyá ti dé. I just want to be there. Dwelling daily in your presence. Darkness cannot stand in His presence because in His presence dwell the fullness of joy. In fact, fullness of life. And that is why Virtuous Ladies of Gospel Faith Mission International, North America government invites you to Virtuous Ladies Conference 2019. Team In His presence. Exodus 33
verse 11 through 16. Day, Thursday 16th to Sunday 19th of May 2019. Venue, Bongiorno Conference Center, 430 Union Hall Road, Callis, Pennsylvania, 17013. Ministry, Pastor Sunday Adu, National Overseer Government, North America. Dickness Ola Aremo, the chairperson, GBL Ministry. Guest speaker, Pastor Taiwo Fagui, National Secretary Government North America. Dickness Blessing Oluwayemi, Government Worldwide Women Ministry Leader. and the host of other anointed ministers of God. It's going to be great and wonderful in His presence. If you can praise Him, He will raise you. And if you worship Him, He will be with you in worship. Let us meet at the throne of mercy where His presence dwells. Registration fee, $250 per participant, which will include feeding for 4 days and accommodation for 3 nights. Also in the package, movie nights, workout with Zumba, preaching and teaching that will open our knowledge. White Sight and Sound is $66. You can register at www.gfmi.org/virtuous telephone 301-277-8319 301-277-8319. This advert is being sponsored by The planning committee of GBL, Government North America. You can't afford to miss His presence because in His presence there is fullness of joy. It's going to be powerful. Jesus is Lord. There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for the best plan. Pleasant Services. They will plan your event more than your expectation. Decorating services, they are wonderful. Kámátì ẹ̀ wá sọ tàdárí ètò. Alága ìdúró tàbí alága ìjókòó. Ẹ ti lọ́ọ́ wá pàjù. Bàbáńbàrí ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ́fẹ́tẹ́ ò ní rí. Ní the Pleasant Services. Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí +14436 5344434 tàbí +14437 608 578. The Pleasant Services. Oh my God, orí ẹ wà níbẹ̀. Ó dé fòtò pẹ́ńtà ni. Dayọ̀ Agboola ní bàbá ó ní bàbá ó ní bàbá ó. Rédíò TV gbogbo ayé gbogbo ayé gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá ó ní bàbá ó ní bàbá ó. Rédíò TV gbogbo ayé gbogbo ayé gbogbo ayé. Ó ń gbọ́ lẹ́bíríwíyà ó bẹ́ẹ̀ ni mo sọ. Kò sínú ẹni lẹ́yìn ó. Dayọ̀ Agboola Rédíò TV kò sẹ́gbẹ́ ẹni lẹ́yìn ó. Dayọ̀ Agboola Rédíò TV Baltimore, Maryland. Dayọ̀ Agboola Rédíò TV Dayọ̀ Agboola gbogbo ayé ló ń gbọ́. Yes, welcome back to Ṣọ́wọ́nyá. Ẹ tún káàbọ̀ padà sórí ètò tẹ́ bá wa gboyún báyìí. Aago méjì ó kù ìṣẹ́jú méje látọ̀dọ̀ wa ń bí ẹ̀yin tẹ́ wà Nàìjíríà. Aago méje kù ìṣẹ́jú méje náà ni. Ẹ̀yin bàbá wa tá a ti ń bí léèrè látàárọ̀ tó ti ń sọ fún wa orúkọ wọn ni Apostle Anthony Adémọ́lá Aládékọ́ba. Àwọn ní bàbá wa àwọn náà wà ní ìcháàjì Christ Throne Ministries. Yẹn wà ní 2505 àbí 2505 North Baltimore Drive ní Windsor Mill ní orílẹ̀-èdè Amẹ́ríkà bí. Bàbá wa bí ìṣẹ́jú mélòó la ní sí lórí ètò yìí ká máa sá lọ. Ẹ ti sọ ọjọ́ tí inú yín dùn jù ní ayé. Wọ́n ní kò sí bójú sọ́mọ yìí máa dúdú tí ò ní sí funfun bẹ́ẹ̀, kò sí bóyá máa funfun tí ò ní sí dúdú bẹ́ẹ̀. Ọjọ́ wo ló dàbí pé wọ́n nígbà tó lọ́run dálé ayé ó dá Ọlọ́run àti ó dá ayé àti àwọn ibi inú ẹ̀. Ọjọ́ wo ló dàbí pé inú yín ò dùn dáwọ́ pé Olúwa má jẹ́ kí irú ọjọ́ ìwálé ayé mọ́ o. Ọjọ́ wo ni? Ọjọ́ tí mo fẹ́ fò látòrí bíríìjì. Ẹ fẹ́ fò ẹ yẹ skydiving ni. Bẹ́ẹ̀ni, mo fẹ́ fò látòrí bíríìjì. Ẹ fẹ́ fò látòrí bíríìjì. Níbo lẹ́ ń lọ? Sí àwọn mọ́tò tó ń bọ̀. Kí ló dé? Ẹ fẹ́ fò látòrí bíríìjì sí àwọn mọ́tò tó ń bọ̀. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Bàbá sọ fún mi wá ní kí n rántí. Ẹ fẹ́ para yín nìyẹn o. Bẹ́ẹ̀ni. Jésù Olúwa. Kí n rántí àwọn destiny. Àwọn ìbáná ṣe àyànmọ́ ní Yorùbá. Àwọn destiny kádàrá. Àwọn àyànmọ́. Kádàrá ni èyí tí tó ti ṣe mọ́kálùkù tó yẹ pé yóò bá wájú kádàrá. Àyànmọ́ náà ni àyànmọ́ kádàrá. Àyànmọ́ ló wá látọ̀run. Kádàrá làfojú kò lé ayé. Bẹ́ẹ̀ni.
Okay. Get it back. kẹ́ wo àyànmọ́. Ngbà kí n wo àwọn tí wọ́n wà connected sí mi. sí yín. Bólúwa ṣe sọ ni, remember the destinies that are connected. náà ni kán wo àwọn tán ti pé wọ́n kádàrá wọn mọ́ yín ni àwọn tó pé àyànmọ́ wọn So tó pé ẹ gbọ́dọ̀ tún lé ayé wọn ṣe. bẹ́ẹ̀ ni mo ti mọ̀ yìí pé gbogbo wa ń lé ayé yìí. Olúwa ò dá wa fún ara wa. Ó dá wa nítorí àwọn èèyàn kan. Àwọn èèyàn kan wà ó dẹ̀ dá àwọn èèyàn kan torí ẹ ti wá. So bí irú Yorùbá wọn ní àgùnbánirọ̀ pé ogun kan ó wá fẹ́ sọ̀kalẹ̀ ó gbọ́dọ̀ fọwọ́ múyàn láti sọ̀kalẹ̀. So irú àwọn yẹn bẹ́ẹ̀ yẹn àwọn kan tún wáyé pé torí tiwọn lẹ́yìn wà ní ayé. Kò ní kí n máa fò. Ó kàn sọ fún yín pé. Kò sọ pé má parẹ́ o. Pé tí a lè gbìyànjú àti fòǹgbàǹgò ó lè ní òsì kankan. Ó ní rántí àwọn tá a ti so mọ́ ọ. Tó yẹ pé torí wọn lẹ ṣe wà nílé ayé ọjọ́ ìní wá jókòó láwò pé kí ló ń ṣe mí. Ìránṣẹ́ kí ló fà á dẹ́ fẹ́ fò ń gbà wọn. Ilé ayé yìí wà ṣe bẹ́ẹ̀. Ojú rí nìyẹn o. Bẹ́ẹ̀ni. Ojú rí. Bẹ́ẹ̀ni. Olórin kan ní ohun tó dúrí láyé ẹnu ẹ̀ lè sọ. Tí n bá béèrè báyìí kò sẹ́ tó mọ̀ pé irú yẹn yẹlẹ o. A kàn rí pé ó dùn yín. Nígbà tí Mósè sọ pé Olúwa pa mí má jẹ́ n rí ṣe kill me that I may not see my wretchedness. Ojú ẹ̀ rí nìyẹn. Gbogbo àwọn èèyàn wọ̀nyí èmi kọ́ ni mo bí wọn. Ó ti rò pé nìyẹn o. Ó ní pa mí má jẹ́ n rí don't let me see my wretchedness. Now Elijah sọ pé only I'm not better only kill me for I'm not better than my father. My fathers. Jeremiah ní ọ̀rọ̀ ẹ ti sún mi ò fẹ́ sọ̀rọ̀ ẹ mọ́ bẹ́ ọ̀rọ̀ ẹ bí iná nínú egungun mi. Ẹ ti gẹ́ẹ̀tì nǹkan tó kọ̀ sọ́ọ̀sì. So it comes to tójú bá rí àwọn èèyàn ò mọ àwọn nǹkan tí àwọn ìránṣẹ́ Ọlọ́run ń go through. Mo ti sọ fẹ́ nìkan mo ní àwa dúdú ká bẹ̀rẹ̀ pa àwọn funfun yẹn àwọn dúdú àwa láburú jù tó bá rí ìránṣẹ́ Ọlọ́run kan tó ṣe mistake gbẹ́ná kú wá lùpa pé ẹjẹ́ àlùpa general tó bá ti wound lójú ogun àwọn àlùpa nìyí tó yẹ kán rescue ẹ̀ Ọlọ́run gbà wá. Bẹ́ẹ̀ni ọ̀rọ̀ tí mò ń sọ fún yìí ó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Chicago ní very many years ago. Bẹ́ẹ̀ni lẹ́yìn ìgbà tẹ́ ti jí sáyé nínú òkú ni o. 84 ni mo jí. lẹ́jí nínú òkú. nǹkan tí mò ń sọ around 19 nílé ìṣẹ̀lẹ̀. Oore ọ̀fẹ́ Ọlọ́run ló gbé mi ró. Oore ọ̀fẹ́ Ọlọ́run ló gbé mi ró. Ojú ti rí ó yẹ ká ẹ ti ṣèwé lórí méjèèjì. mo ti gbanú àwọn agijù kọjá. Mo ní àwọn àpá tí mo lè fi sọ pé ibi tí mo gbà kọjá rèé. Jacob ní àpá nígbà tó pàdé áńgẹ́lì tó wá látọ̀run àbí tó ó ní àpá láti fi hàn akínídé tó ń tiro Jacob níjọ́ láti mo di Israeli ni mo gba àpá yìí. So ìrìn àjò ìránṣẹ́ Ọlọ́run tó bá pè ẹ́ lóòótọ́ láti lódodo ó máa gbanú iná kọjá. Ẹ wá lọ gun bíríìjì bẹ́ẹ̀ pé wọ́n tó Amẹ́ríkà dẹ̀ wọ́n sáré pàpàpàpà ní. Àwọn bíríìjì tí ẹlẹ́sẹ̀ máa ń gbà kọjá lórí express. Káwọn pé kẹ́kàn bẹ́ síbẹ̀. Nígbà yẹn wọn kì í bù. Wọ́n fi rélì sí lẹ́gbẹ̀ẹ́. Wọ́n ń bù wọ́n rélì wà bẹ̀ wọ́n. Ó kì wọ́n kọ́ bá orí ẹ̀ nísìnyí báyìí bóyá torí àwọn ìrírí yẹn ló jẹ́ ká máa bò ó. Bẹ́ẹ̀ni. Olúwa iye. Bẹ́ẹ̀ni. So kí ló tó ṣẹlẹ̀ gan-an. Ogun yẹn le tó bẹ́ẹ̀ jẹ́ bóyá ṣùgbọ́n Olúwa ṣe ogun yẹn. Olúwa ṣeun. Olúwa ṣe ogun yẹn. Olúwa ṣe ogun yẹn. Olúwa tóbi lọ́ba. Kámọ̀ fà ló gbọ́ bàbá wọn fẹ́ sọ nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ òun wọ́n yà sí ní ọjọ́ yẹn ni ẹ̀yin náà gbà bẹ́ẹ̀ ẹ̀yin náà understand. Hallelujah. Bàbá wa ní kẹ́ ẹ kọ́kọ́ gbàdúrà fún wa tẹ́lẹ̀ wọ́n gbàdúrà fún wa ẹ wà fún wa ní ìmọ̀ràn àwọn ẹni tó fẹ́ yẹ pé tó fẹ́ dé orúkọ títí yín báyìí náà ẹ wà fún wọn ní ìmọ̀ràn lẹ́yìn ẹ wà ju nọ́mbà yín jáde ẹ wà sọ àdírẹ́sì chọ́ọ̀chì yín fáwọn tán fẹ́ wá àti ẹ pè yín àti wẹ́bsáìtì yín bẹ́ẹ̀ kọ́kọ́ gbàdúrà fún wa kẹ́ gbàdúrà fún iléeṣẹ́ kẹ́ gbàdúrà fún àwọn èèyàn wa tán wò yín lé àtàwọn náà ti tọrọ àdúrà ká kọ́ ṣe báwọn náà bàbá wa. Ṣé ká gbà ní òyìnbó? Gbogbo èdè lọ́lọ́run gbọ́ bó jẹ́ òyìnbó ni bó jẹ́ Chinese ni bó jẹ́ Spanish ni bó jẹ́ Yorùbá ni. Nítorí àwọn ẹ̀tọ́ wà nílé. Àwọn tó ń wà tó ń gbọ́ wa. Okay sir. A gbà lóyìnbó a dẹ̀ gbà Yorùbá. Okay sir ìjà ṣe bẹ́yẹn. We are going into the time of prayer now.
And on the caption that I pull out there, I say, taking the month by praise and prayer. Yeah. Let me quickly say this in passing. Shall you leave my translation? Bẹ́ẹ̀ màmá translate Yorùbá. Ẹ jẹ́ kọ́kọ́ sọ eléyìí bọ́lọ̀ ṣe ń lọ. Before God. Níwájú Olúwa. Praise is higher than prayer. Ìyìn ó ju àdúrà lọ. Tí o bá yin Ọlọ́run. When you are praising God, Ọlọ́run ló máa wá gba ìyìn yẹn. God himself will come and take the praise and the glory. Tí o bá ń gba àdúrà. When you are praying, àwọn áńgẹ́lì Ọlọ́run ni wọ́n máa wá gbé àdúrà lọ sọ́dọ̀. the angel of God will take your prayer to God. Àwọn náà dẹ̀ máa ń gbé sí àdúrà wa. And they are the one that will bring your reply, your answer. Ó lè pẹ́ lẹ́kọ̀ọ́ tí wọ́n bá ń gbàdúrà lé It lórí. depends on what you are praying on. Tó bá yẹ pé ogun ló ń jà. If you are fighting a war or a battle, Àwọn jagun ọ̀run náà rán láti wá ràn ẹ́ the lọ. host of heaven will come to help you. Tó bá jẹ́ pé ọmọ ló ń gbàdúrà If you are praying for a child, ó láwọn tó wà ní department yẹn tó they máa have ń gbọ́mọ wá. people that are in that department that will bring your child. Ṣùgbọ́n tó bá yẹ pé ogun kan wà But you are fighting a battle tí wọ́n fẹ́ kí ọmọ yẹn dé sínú ogun yẹn. that you don't want that child to come into that battle. Tó bá gbàdúrà títí dọ̀la, If you pray from today till tomorrow, ó ò ní gbé sí you àdúrà won't yẹn. hear the reply for that prayer Àǹtí tán bá ṣẹ́gun yẹn tán. until the battle is defeated. Ìdí ẹ̀ tó fi da ẹ̀ pé ó máa ń pẹ́ káwọn ẹlòmíì kan tó gba ọmọ wọn nìyẹn. And that is why a lot of people will be looking for fruit on the womb and it will take long. A fẹ́ gba àdúrà lónìí. We are going to pray today. A ó sọ fún Ọlọ́run We're going to tell God wípé ìwọ Ọlọ́run tó dá oṣù April. that you, God, that created the month of April. Mo fẹ́ gba èrè mi nínú April. I want my goodness in this year, month of April. Mi ì fẹ́ kí ire tí April lóyún rẹ̀. I don't want every goodness that the April has in his belly as pregnancy. I don't want it to go. Mi ì fẹ́ pàdánù. I don't want to miss it. Olúwa Ọlọ́run ọba tó ṣe oṣù April. God that created the month of April. Jẹ́ kí ire tí ń bẹnu April kó tó mi lọ́wọ́. Let my goodness in April touch my hand. Mo fẹ́ ká gbóhùn àdúrà yìí. I want us to pray that. Olúwa ọba wo bẹ́ẹ̀ Olúwa ọba bẹ́ẹ̀ ṣe wò mí náà lórí ètò ìwòye tó wà ní April. Olúwa ọba jẹ́ kí n rí gbà jẹ́ kí n rí In gbà. the name of Jesus, all the blessings that April is pregnant with, I decree that I receive mine in the name of Jesus. That I will not miss my blessings for the month of April. In the mighty name of Jesus. In Jesus' mighty name we pray. Ní orúkọ Jésù la gbàdúrà. You are going to pray, you are going to tell Wàá God. gbàdúrà wàá sọ fọ́lọ́run. Whatever evil that have been programmed into the month of Gbogbo April, búburú tán ti pè ò sílẹ̀ nínú oṣù April. it shall not be my Kò portion. ní jẹ́ ire tèmi, kò ní jẹ́ ìpín tèmi. In the name of Ní Jesus orúkọ Christ. Jésù. Open your mouth. Wọ́n ní ẹlẹ́nu ẹ̀ kó gbàdúrà. Gbogbo búburú tán ti gbìn sínú April. Kò ní jẹ́ tèmi o. Ire ló máa jẹ́ tèmi nínú oṣù April. Gbàdúrà ẹ ìránṣẹ́ Ọlọ́run ló bá Into sọ̀rọ̀. the month of April that are not of God. I dismantle them now. It shall not be my portion in the name of Jesus Christ. In Jesus' mighty name. Ní we orúkọ pray. Jésù la gbàdúrà. How to have, we will pray again. We will tell A tún God wá sọ fọ́lọ́run that this month of April, pé oṣù April yìí, you are created by God. o Ọlọ́run ló dá ọ. The devil never created a month. Èṣù kò dá oṣù kankan. He never created a day. Àní ò dá ọjọ́ kankan. He never created an hour. Àní ò dá wákàtí kankan. And he never created a minute. Kò tiẹ̀ dá ìṣẹ́jú kan rárá. From the beginning of creation, Láti ìbẹ̀rẹ̀ tán ti ń dá ohunkóhun. God created everything. Ọlọ́run ló dá gbogbo ohun. He created all the days, Ọlọ́run ló dá ọjọ́. all the months, Ọlọ́run ló dá oṣù. all the years. Ọlọ́run ló dá ọdún. He packaged them Ọlọ́run ló together kó gbogbo wọn jọ. and set them into space. Tó wá jù wọ́n sínú òfurufú. And they begin to play out. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní yọ jáde. Day Wọ́n yọ by jáde day, lójoojúmọ́. day by day. Lójoojúmọ́. That is why we call him Alpha Ìdí tá a fi pè ní olùbẹ̀rẹ̀ rèé. and Omega Àti òpin. and everything in between. Tí owó àti àárín ẹ̀ gan gbogbo ẹ̀. So if they tell you they worship the devil certain day, Tẹ́nìkan máa sọ fún ọ pé wọ́n ń sin èṣù lọ́jọ́ kan. that day does not belong to the
devil. ọjọ́ yẹn iṣẹ́ ọjọ́ èṣù. It was hijacked. wọ́n jagbà ní àwọn olùjágbà ní wọ́n jagbà So ní. don't allow people to tell you wọ́n jẹ́ káwọn èèyàn sọ fún ọ this is a day pé ọjọ́ kan yìí dedicated to the pé devil ọjọ́ èṣù ni and it belongs to the pé ó jẹ́ devil. tèṣù irọ́. Devil never created èṣù ò the kírètì day. ọjọ́ kan kò dájọ́ kan lẹ̀ rárá. He hijacked ó it jagbà ní. just as he hijacked people's bó ṣe destiny. já ire àwọn èèyàn gbà. He has been a liar and a thief. láti ilẹ̀ láti gbọ́n ti bí ló ti ń jẹ́ So you òpùrọ́. are going to pray wàá wá gbàdúrà báyìí that your father created this pé April. bàbá rẹ ló dá April sílẹ̀. He is the one that created this year. ọlọ́run ló dá ayé yìí sílẹ̀. And you are his child. ọmọ ẹ̀ níwọ́n dẹ̀ jẹ́. And whatever your God created, ó tọ́lọ́run rẹ bá tí bàbá rẹ tó bá dá. he created it for you. ó dá nítorí tiẹ̀ ni. So he has given you authority ó ti wá fún ọ láṣẹ o to be his láti representative gé aṣojú rẹ̀ here on earth. ní ilẹ̀ alàyè láwa yìí. Therefore, you will exercise that authority nítorí ìdí èyí agbára yìí tá a gbélé lọ́wọ́ ìwà wa and lò speak ó. to the month of wàá wá sọ April fún oṣù April. and say, April, wàá ní April. my father created bàbá you. mi ló dá ọ. Therefore, I am commanding nítorí ìdí èyí you. mò ń pa á láṣẹ fún ọ ni. You must not cooperate o ò gbúdọ̀ kọ́pẹ́rẹ́tì with the agenda of the wicked pẹ̀lú ìmọ̀ràn èṣù rárá rárá for my fún life. ayé mi. You month of April, ìwọ oṣù April. I command you mo ní mo now pàṣẹ fún ọ ni. to release the kó blessings gbogbo tó wà lọ́wọ́ rẹ that ilé my tó wà lọ́wọ́ rẹ kó father kólẹ̀. has packaged tí bàbá mi inside ti of kó tó wà you nù rẹ. for me for this fún mi month. nínú oṣù yìí. Open your mouth lórúkọ and pray Jésù jẹ́ that gbàdúrà prayer. pẹ̀lú rẹ gbàdúrà. Father, in the name of Jesus, I claim my blessing for the month of April. Oh, April, hear the word of the Lord. I command you, you must not cooperate with the agenda of the enemy for this month. Whatever they are programming to the month, you must refuse to cooperate with them. I command the star, the moon, and the sun. They must not cooperate with the enemies against my life. This month is the month of blessing, in the month of liberty, the month of prosperity. In Jesus' mighty lórúkọ name. Jésù la gbàdúrà. Oh, what? We are now program blessing. wàá wá mú Bóyá fẹ́ kí oṣù náà ṣe rí. bóyá fẹ́ kóṣù yìí rí. Wàá wá bẹ̀rẹ̀ sí ní pa. wàá bẹ̀rẹ̀ sí ní jù sí Ọlọ́run wàá máa jù síta ire tó fẹ́ nínú oṣù yìí. Wàá bẹ̀rẹ̀ sí ní pàṣẹ. wàá bẹ̀rẹ̀ sí ní pàṣẹ. Bó o ṣe fẹ́ kí oṣù náà kí o rí. bóyá how do you want the month to be for you? Ó máa pàṣẹ. you now be authorizing it. Bó o ṣe fẹ́ kí oṣù kí o rí. as you want this month to be for you. Ohun tó fẹ́ kí ó ṣẹlẹ̀ nínú oṣù. whatever you want to happen we want it to happen in this month. Ó mọ bẹ̀rẹ̀ sí ní pa you now láṣẹ. be commanding it. Ìpè báyìí ni mo fẹ́ kó rí you ní say this is what I oṣù want in this month. báyìí ni mo fẹ́ kó rí ní oṣù this is what I want in this month. Ìjáde mi ní oṣù báyìí ni kó by rí. going out in this month this is how I want Ìwọlé it to mi be. nínú oṣù jẹ́ báyìí ni kó by rí. coming in this month this is how I want it to be. Gbogbo ìrètí mi nínú oṣù all my fún hope rere. in this month for good thing. Ó yá ẹ máa this is how I bẹ̀rẹ̀ want sí it ní to ṣẹlẹ̀ be. báyìí. now start praying start praying. Bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Father, in the name of Jesus, I program blessings into this month. I program favor into this month. I program a spirit of excellence into this month. I program promotion into this month, lifting into this month. I program, oh Lord, exponential breakthrough into this month. I program victory all rounder into this month. In the name of Jesus Christ, I decree and declare that this month shall be a month of elevation, a month of breakthrough, a month of success, a trouble-free month. In the name of Jesus Christ, accident-free month. In the name of Jesus Christ, a month that all delays will give way, all obstacles will give way to lifting. In the name of Jesus' mighty name, lórúkọ Jésù la gbàdúrà. we are praying. àmín. Mo fẹ́ gbàdúrà fún àwọn ènìyàn. we want to pray for people. Mo fẹ́ gbàdúrà fún gbogbo àwọn ènìyàn. we want to pray for everybody. Ẹnikẹ́ àti arábìnrin tó pè lẹ́ẹ̀kan. and the woman that called the caller the other time. Mo fẹ́ gbàdúrà fún arábìnrin I wa. want to pray for you Ruth Olade Adejuma. I want to pray for everyone hearing me right I now. want to pray for everybody hearing him now. I want to personally release prophetic blessing upon your wọ́n fẹ́ life. gbé ẹ̀bùn wòlíì tó wà nù wọ́n fẹ́ release ẹ̀ lé àwọn èèyàn lórí. When God created man, nígbà tọ́lọ́run dá èèyàn he created on the 6th day. ó dá wọn ní ọjọ́ kẹfà. God does not play with numbers. Ọlọ́run ò fi nọ́mbà ṣeré o òǹkà kò fi ṣeré. When he created man, nígbà tó dá èèyàn man woke up into God's rest. èèyàn jí sínú ìsinmi Ọlọ́run ni.
because the seventh day he rested. lórí ọjọ́ keje ó sinmi. If God wanted man to labor, kálọ́lọ́run fẹ́ kéèyàn máa ṣe wàhálà ni. he should have created him the first day ó yẹ kó ti da látọjọ́ kìíní. and use him to create all kinds ó of wá things. lo èèyàn yẹn láti ṣe gbogbo àwọn nǹkan tó fẹ́ dá sílẹ̀ kó tó kájọ máa ṣiṣẹ́. But he created everything ṣùgbọ́n ó ti ṣe gbogbo ohunkóhun pátápátá. and he now finally created him last ó wá dá èèyàn gbẹ̀yìn and now put him over everything he ó has wá fi ṣe created. olórí gbogbo ohun tó ti dá. That he should begin to enjoy everything pé he kó máa has jẹ gbádùn created. ẹ̀. And he told him to tend to the garden. ó wá sọ fún pé ìwọ ṣáà máa tún ọgbà yìí ṣe. He didn't say, he did not tell him to toil in the garden. o kò sọ pé máa wàhálà nu ọgbà yìí o. So he told him tend the ó garden. ní kàn máa tún ọgbà yìí ṣe kó wọn jọ máa lọ bẹ́ẹ̀ kó máa dáa. You toil in something that is laborious, wọ́n ní nǹkan tó bá yẹ kó wàhálà wọn ni wàá máa bu ṣiṣẹ́ lé lórí. but you tend to something that is easy and wọ́n ní simple. kò kàn máa tún nǹkan tó yẹ pé sinmi ni kò kàn máa fọ jẹ́ ìṣe gbé ní ìgbẹ́ kínní yes. God was so concerned about wọ́n man ní ọlọ́run ó ní ìmọ̀ èèyàn lọ́kàn. that the cool of the evening he will come and dialogue tó with pé him nírọ̀lẹ́ báyìí ọlọ́run á wá bá sọ̀rọ̀ until man fell. títí kó tó di pé ọmọ èèyàn ṣubú. There was no toiling. kò sí wàhálà ń gbà wọn. Man was created to function in rest. a dá ọmọ èèyàn láti máa ṣiṣẹ́ nínú ìsinmi ni. That everything will begin to work for you. tó yẹ pé gbogbo ohun tó bá tẹ̀lé ayé tó bá yẹ lù ló máa dún lórí gbogbo ẹ̀ ló máa bọ́ sí lójú. The planet will work for tó yẹ you. pé ayé gan-an á máa ṣiṣẹ́ fún ọ. Things will cooperate with gbogbo you. nǹkan wọn á parapọ̀ wọn á máa ṣe rere fún That ọ. was why Jesus Christ was able to walk on water. ìdí tọ́lọ́ tí Jésù tó ṣe lè rìn lórí omi lélẹ́yìí o. Because the water had to cooperate with torí him. pé omi gan gbúdọ̀ gba àṣẹ lọ́wọ́ ẹ̀ ni gbúdọ̀ gba àṣẹ lẹ́sí lẹ́nu. That was why he was able to multiply ìdí anything. nìyẹn tó yẹ pé ó lè sọ ohunkóhun di púpọ̀. Because they have to cooperate with torí pé him. wọ́n gbúdọ̀ cooperate pẹ̀lú ẹ̀. That's what God wanted man to do on ohun earth. tọ́lọ̀ ń fẹ́ kéèyàn ó máa ṣe lórí ilẹ̀ aláyé nìyẹn. When he said we should replenish the earth. ńgbà tó ní kẹ́ ẹ máa bí sí When he says we should produce, we should be fruitful and multiply. tó ní kẹ́ ẹ máa rẹ̀ sí kẹ́ ẹ sì máa ṣe kẹ́ ẹ máa pọ̀ sí And replenish and subdue the kẹ́ earth. ẹ dẹ̀ mú kẹ́ ẹ borí ilẹ̀ aláyé. He wants us to be a co-creator. ó fẹ́ ká jẹ́ alábàádáhùn sílẹ̀. That whatever God is thinking is what we are thinking. pé nǹkan tọ́lọ́run bá ń rò káwa náà máa rò ó. But the enemy of mankind who did not like that, ṣùgbọ́n ẹ̀mí ọ̀tá àwọn ọmọ èèyàn wọn ò fẹ́ rú ẹ̀. he corrupted that line. ó da ogbó ẹ̀rú. But thank God for Jesus àdúpẹ́ fún Jésù that came for the repair. tó wá wá láti wá túnṣe. So now I want to pray for you nísìnyí bàbá wa fẹ́ gbàdúrà fún gbogbo wa. that every element of toiling in your pé life gbogbo ogun ká máa ṣe wàhálà nínú ayé wa. will depart pé gbogbo wọn ọ sá lọ jìnnàjìnnà. and that you will step into rest a wá bọ́ sínú ìsinmi whereby everything is working for níbi your tí gbogbo benefit. ohun yóò ti máa ṣe rere fún That things are wa. cooperating with tí gbogbo you. nǹkan yóò máa bá a ṣe ìfọwọ́sowọ́pọ̀ That you will not have to stress. tí a ní nídìí àti ṣe wàhálà mọ́. Because man was not wired for stress. nítorí pé wọn dá ọmọ èèyàn pé kó máa wàhálà. That is why you see when a man begins to stress, ìdí rèé tó bá rí bẹ́ẹ̀ ọmọ èèyàn tó bá ti bẹ̀rẹ̀ sí ní ṣe wàhálà. you find out that he ages more. a máa gbó. You find out that he is open to wọ́n rí sickness. pé àìsàn bẹ̀rẹ̀ sí ní wọlé. You find out that his life becomes out of order. ayé ẹ̀ á wá di pé ó di ráúráú. That is because of stress. torí pé ó ṣe wàhálà tí ò yẹ kó Because he ṣe. was never wired for stress. torí pé Ọlọ́run ò dáa pé kó máa wàhálà. It's like somebody that went and put the wrong gas in a car. ó dàbí ẹni tó yẹ pé epo tó yẹ kó fi sínú mọ́tò ńkọ́ ló lè fi sí bóyá dìísù ló lọ fi bẹ̀. And they will mess up that car. dìísù wọn bá yé mọ́tò ń gẹ̀rí. Because the car was not created torí pé wọn ṣe mọ́tò yẹn to function with such láti máa lo gas. epo tí ì ṣe lọ fi sí yẹn. So it's the same thing with man. bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ pẹ̀lú èèyàn o. We become out of order tó yẹ pé a bẹ̀rẹ̀ sí ní kúrò lójú ọ̀nà tọ́lọ̀ ńlá sílẹ̀. when we begin to stress. nígbà bá ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ tí We're ẹ ká not ṣe. wired for stress. wọn dá wa fún wàhálà. He wired us to enter into rest wọ́n ṣe wá pé ká wọnú ìsinmi ká wọnú ìgbádùn ni. and function in rest ká máa ṣiṣẹ́ ká máa ṣe ká máa jẹ̀gbádùn nínú ìsinmi. and say what he says ká máa sọ ohun tóun gan bá sọ. and see what he sees. ká máa rí ohun tó bá rí.
He saw darkness. Ó rí jújú, ó rí òkùnkùn. And he said, let there be Ó ní light. jẹ́ kí ìmọ́lẹ̀ wà. And the light that he called them, Ìmọ́lẹ̀ tó pé ń gbà yẹn. he's still seeing it A sì ní today. rí títí dìsìn. That is what God wants us to Nǹkan tó lọ ń do. fẹ́ ká ṣe nù. So my prayer for you, Àdúrà bàbá wa fún wa on pé this third day, lónìí ọjọ́ kẹta oṣù in this yìí, fourth oṣù month, kẹrin yìí, is for ó you wà fún wa to step out of stress, pé ká kúrò nínú wàhálà. to step out of toiling, Ká kúrò nínú wàhálà. to get out of toiling, Ká kúrò nínú abagídí to ṣiṣẹ́. step into the rest of Ká bọ́ God, sínú ìsinmi Ọlọ́run. where things begin to cooperate Níbi with tí gbogbo you, nǹkan yóò ti máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa. where everything begins to work Níbi for your gbogbo yóò ti máa benefit. ṣe rere fún wa. I want to pray for you. Bàbá fẹ́ pray fún wa. I want to pray for Wọ́n fẹ́ you. gbàdúrà fún wa. I want to pray for Wọ́n fẹ́ you. gbàdúrà fún wa. This 60th year Ọdún ọgọ́ta ọdún tí bàbá wa ń ṣe yìí. means a lot. Ó jẹ́ ohun tó ṣe pàtàkì o. I don't want you to miss it. Wọn fẹ́ kẹ́ ẹ̀ míìsì ẹ̀. If you can make it, be there. Tẹ́ ẹ bá lè wá ní Friday, Saturday, Sunday ẹ wá o. Participate fully. Ẹ̀yin náà ẹ wá ṣe nǹkan tẹ́ ẹ bá rò pé ẹ lè ṣe. Because the covenant keeping God will show up. on your Ọlọ́run tó ń behalf. kí tó ń mú wájẹ̀mú yóò ṣe rere fún yín. You cannot return the same way you Ẹ lè came. padà bákan náà bẹ́ẹ̀ ṣe wá. Some spectacular things are going to Àwọn happen nǹkan on your ńláńlá behalf. ni yóò ṣẹlẹ̀ sí yín. In the place of prayer, Níbi àsìkò ìta tó máa sọ pé a mú ń gbàdúrà. he already told me some things he was going to do. Wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ ohun tí wọ́n á ṣe fún wa. Ọlọ́run ti sọ. There are partners that have not seen me on the line for a while. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ò tí ì rí bàbá wa fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà. They have not seen me on the line for a while. Wọ́n ní wọn àti ì rí bàbá wa lórí láì fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Because I've been spending Torí time gbogbo bàbá wa wọ́n ń lo àkókò wọn for a personal prayer. láti gbàdúrà dádúró láti So gbàdúrà. that God will give benefits. Kí Olúwa kó lè mú ire wá fún He kálukú. will give gifts Kó lè mú ohun rere ẹ̀bùn to everyone that will show fún up gbogbo èèyàn tó wá máa yọjú in this celebration. fún celebration tá a fẹ́ ṣe Friday, That Saturday, they will be Sunday. able to say, when I went to so Wọ́n á wá lè place, sọ pé nígbà tí mo lọ síbi báyìí o. that is when God answered this prayer Nígbà in yẹn my lọ́lọ́run life. gbọ́ àdúrà mi. This is what happened in my Ohun tó life. ṣẹlẹ̀ nínú ayé mi rèé. This is the turnaround I began to experience. Ìyípadà tí mo bẹ̀rẹ̀ sí ní kojú rèé mo bẹ̀rẹ̀ sí The ní rí rèé. turnaround for good. Ìyípadà sí rere mo bẹ̀rẹ̀ sí ní rí. That has been why you have not been seeing me. Ìdí tẹ̀ yìí rí bàbá wa It's lọ́pọ̀lọpọ̀ not because I've abandoned Ìdí you. pé bàbá fi yín lẹ̀ o, wọn àfi yín lẹ̀ o. It's because I'm spending some Wọ́n ń lo time ọ̀pọ̀lọpọ̀ ìgbà to be on one-on-one with láti you. bọ́lọ̀ sọ̀rọ̀ ni. One of the times that I'm most happy Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tínú wọn máa ń dùn ni pé is when I am one-on-one with tí him. àbùtán wá wà èmi àti ìwọ pẹ̀lú Ọlọ́run. Hallelujah. Hallelujah. So let us pray right Ẹ jẹ́ ká now. gbàdúrà In the name of ní orúkọ Jesus, Jésù. incredible God of the universe. Ọlọ́run alágbára káàkiri àgbáláyé. You, by your mercy, you brought me back from death. Wọ́n tó ṣe pé àánú rẹ ló gbé wa padà nínú ikú láti And inú you ikú. told me, Tó sọ fún for bàbá wa. this reason you have created Pé me. nítorí ìdí èyí ló ṣe dá wọn. You told me to go and preach your love to the people. Orí bàbá lọ wàásù ìfẹ́ fún àwọn èèyàn. And I'm saying it, you will be doing Pé it. bàbá ṣe ń sọ ìwọ ò máa ṣe. Lord Jesus, Ọlọ́run Jésù Kristi. my Lord and my Master, Ọlọ́run àti alágbára wa. I bring your people before Bàbá wa you. mú àwọn èèyàn wá síwájú I rẹ. ask, oh Lord, Wọ́n wá ń gbàdúrà that you take away pé kí o mú gbogbo every stress, ìnira tó wà ní ayé wọn kúrò. every pain, Gbogbo ìnira tó wà ní ayé wọn kúrò. every sorrow, Gbogbo tí ó dùn wọn nínú tó wà ní ayé wọn kúrò. every sickness Gbogbo àìsàn tó wà ní ayé wọn kúrò. away from their Kúrò nínú life. ayé wọn. According to your word, Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. according to your Gẹ́gẹ́ bí word, ọ̀rọ̀ rẹ. in Exodus chapter Ní 23, Ẹ́sọ́dọ̀tì orí ogún. verses 25 coming Ẹsẹ̀ down, ìkarùnlélógún lọ sókè. you said, Oh, thou you shalt said- serve the Lord your Ìwọ sí God. Olúwa Ọlọ́run rẹ. They will bless your bread and water. Yóò bùkún oúnjẹ rẹ àtomi rẹ. And you say you will take sickness away from the midst of them. Olúwa mú àìsàn kúrò láàrin wọn. Lord, take away every sickness Olúwa bá gbogbo àìsàn kúrò from the lives of your nínú ayé people. àwọn èèyàn rẹ. Take away stress. Mú stress kúrò. Take away sorrow. Mú àdùnnú kúrò. Take away disappointment. Mú disappointment kúrò. Take away limitation. Mú àìtẹ́gbẹ́ kúrò. You are God that is specializing in rolling away the stones of Ìwọ Ọlọ́run tó the ṣe pé ìwọ ló ń yí gbogbo
àwọn òkúta yìí kúrò ní ayé èèyàn tí ó bá ṣe. When they rolled stones on the sepulchre of nígbà tó yí Jesus, òkúta síbòde sí ibi tí wọ́n sin Jésù sí ibojì Jésù. you sent a special angel Orángẹ́lì kan to roll away the láti yí stone. òkúta yìí kúrò. This angel is still alive. Áńgẹ́lì yìí ṣì wà láyé o. There are lives here Àwọn ayé kan wà ń bí. that enemies have rolled stones over their Tọ́ta lives. ti yí òkúta lérí That ayé enemy wọn. have rolled stone on their path. Tọ́ta ti yí òkúta lójú ọ̀nà That wọn. no matter what they Pé kò do, sóhun tán ṣe. everything will always end back to zero. Gbogbo ẹ̀ orí òdo náà ló máa ń I dílé. stand in the gap Bàbá today dúró nínú àárín àtàkùn in the yìí. name of Lórúkọ Jesus. Jésù. Oh Lord, Olúwa let the ministry of angels jẹ́ kí àwọn áńgẹ́lì become ká functional bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ in the lives of your people, nínú ayé àwọn èèyàn rẹ. to roll away obstacles, Láti yí àwọn to ìṣòro roll kúrò. away evil Láti stones, yí àwọn ohun to búburú kúrò. roll away Láti yí limitations, àwọn àìtó to kúrò. roll away Láti yí delay, àwọn ìdádúró to kúrò. roll away sorrow, Láti yí àwọn to roll away sorrow, láti yí àwọn Ìbànújẹ́. ìbànújẹ́ kúrò. to roll away sorrow. Láti yí ìbànújẹ́ kúrò. To roll away Láti sorrow, yí ìbànújẹ́ kúrò. to roll away disaster, Láti yí àjálù kúrò. to roll away reproach. Láti yí reproach. Láti yí ìfiniṣẹ́ ẹ̀yẹ kúrò. Abáyílẹ̀ ayé mi. Abáyílẹ̀ ẹni. Because you said in Joshua chapter 5 and 9, Sọ́nù ìwé Joshua orí karùn-ún ẹsẹ̀ told kẹsàn-án. Ó sọ fún Joshua, Joshua. today Lónìí. I am rolling Ó away yí the reproach of Egypt. ìtìjú Íjíbítì kúrò. I am rolling it away Ó yí kúrò. from your Kúrò ní life. ayé rẹ. Even though Ó ṣe pé gan. Joshua was out of Egypt, Joshua ó ti kúrò ní Íjíbítì. but Egypt was still upon him. Íjíbítì ṣì wà ní ayé ẹ̀. Until you roll away the reproach Àfìgbà tó yí ìtìjú yìí kúrò ńbẹ̀. àti àbàwọ́n. Àti àbàwọ́n yìí kúrò ńbẹ̀. I pray today, O Àwa Lord, gbàdúrà lónìí. any form of reproach Gbogbo ìtìjú, in gbogbo the àbàwọ́n lives of your nínú ayé people, àwọn èèyàn wa. O Lord, roll it Olúwa yí away kúrò. in the name of Ní orúkọ Jesus. Jésù. As you are rolling Bí o yẹ away yí kúrò. all these problems, Gbogbo àwọn wàhálà yìí. redecorate their Kó o lives tún ayé wọn ṣe kó o for ṣe wọ́n your lógo. own Fún ògo glory. rẹ. Reshape their Fún ayé wọn lives. ṣe. Grant them Fún wọn breakthrough. ṣe Grant them fún wọn healing. ní ilé, fún wọn ní àlàáfíà, fún wọn ní ìwòsàn. Ẹni sọ fún the evangelist. Ògo ni bọ́lá Hallelujah. Hallelujah. Heal them, O Olúwa bá Lord. wò wọ́n sàn. Meet them at the point of their Olúwa needs. pàdé wọn níbi tán ti nílò nǹkan. At the point of their need, níbi tán ti nílò nǹkan. Oh Lord, meet them at the point of Olúwa bá their needs. wọn pàdé níbi ẹni wọn. Do the miraculous for Olúwa ẹ your ṣe ìyanu people. fún àwọn èèyàn yín. I ask, oh Olúwa Lord, bá ń gbàdúrà. to do wonders in their Pé kẹ́ ẹ ṣe lives. ìyanu nínú ayé wọn. Reshape their Kẹ́ ẹ tún lives. ayé wọn ṣe. Reshape their Kẹ́ ẹ tún ayé lives. wọn ṣe. Reshape their Kẹ́ ẹ tún ayé wọn lives. ṣe. You are Ẹ̀wọ̀ God ni Ọlọ́run that is specialized tó wọ́n mọ̀ nípa in reshaping àti tún ayé ẹni ṣe. and repairing Àti tún ayé ẹni ṣe. the destiny of Àti tún mankind. kádàrá ẹni You ṣe. repair the destiny of Jabez. Wọ́n ló tún kádàrá Jábẹ́sì ṣe. Oh Lord, repair their Olúwa bá tún destiny. àyẹ̀mọ́ wọn ṣe. You are the one that repaired the life of Wọ́n ló tún Jonah. ayé Jónà ṣe. Even though if they have made a mistake, Kódà bá wọn tiẹ̀ ṣe when, mistake. when they were supposed to make a right Nígbà tó yẹ kán turn, ṣe kọ́ńtàṣọ́ tòun. they made a left Wọ́n tà sápá turn. òsì. When they were supposed to go to Nígbà tó yẹ Nineveh, ká lọ ní Nébè. they went to Tarshish. Wọ́n lọ Táṣì. You are the Wọ́n God lọ́lọ́run that tó ń tún restored ọlọ́run àjọ Jonah padà. back to where Wọ́n ló he dá ought Jónà to padà sí ibi tó be. yẹ kó lọ. I pray, Olúwa bàbá wa ń Lord, gbàdúrà. any mistake Gbogbo àṣìṣe that they have made tán ti ṣe. that has taken their life out of Tó ti course. bí ayé wọn kúrò lójú ọ̀nà tán náà fi Oh sí. Lord, Ọlọ́run bàbá. God of Ọlọ́run restoration, dá padà. restore their lives Olúwa bá dá ayé wọn now. padà sí. Restore their lives Olúwa bá tún ayé wọn now. ṣe padà. Repair their
lives Bẹ́ẹ̀ wá tún now. ayé wọn ṣe. Any good thing Gbogbo ohun rere that the enemies have killed tọ́jà ti panú or ayé the wọn. enemy have buried Tọ́jà ti bò mọ́lẹ̀. in their lives, Nínú ayé wọn. I pray now, Àwa Lord, gbàdúrà. in the name of Ní orúkọ Jesus, Jésù. resurrect those Olúwa things. bá jú wọn dìde. Gifts you have deposited in them Olúwa bá ẹ̀bùn tí ẹ fi sínú wọn. that has not found Tí ò expression. ṣiṣẹ́ rárá. Let them begin to find Olúwa jẹ́ expression kán bẹ̀rẹ̀ sí ní now. lò ó. In the name of Ní orúkọ Jesus, Jésù. open their eyes to see, Olúwa ṣí ojú wọn kán lè open their ríran. ears to hear Olúwa ní etí you. wọn kán lè gbọ́ràn. Use them for your own glory. Olúwa lò wọ́n fún ògo rẹ. Remove every spirit of Pé fear. ẹ̀mí ẹ̀rù lé kúrò. Build up courage in Olúwa them. bá ẹ fi ẹ̀mí Build up inner strength in ẹ̀mí them. ìgboyà sínú wọn. In the name of Jesus orúkọ Christ. Jésù. Lord, I pray for every Olúwa wọn child gbàdúrà fún gbogbo that ọmọ. is sick Gbogbo now. tí wọ́n ṣàìsàn lọ́wọ́lọ́wọ́. Any mental situation, Ọmọ kọ́mọ tó bá ní àmì ọpọlọ àbí ohunkóhun. I command healing now in the name Wọ́n of Jesus. gbàdúrà àṣẹ ìmúláradá sí inú ayé wọn báyìí. Whatever emotional situation, Ẹnikẹ́ni tó yẹ pé emotional situation ló ní. oh, marital situation, Ẹni tó yẹ pé ìgbéyàwó wàhálà ìgbéyàwó ló ní. Lord, I am praying for peace Bàbá now. wa ń gbàdúrà àlàáfíà sínú bẹ́ẹ̀ Let your spirit of peace, kí ẹ̀mí àlàáfíà yín let it move into their homes. ó wọnú lé wọn lọ. Let the spirit of healing Kí ẹ̀mí ìwòsàn enter into the lives of ó their wọnú children. ọmọ wọn lọ. Let every foul spirit Jẹ́ kí gbogbo ẹ̀mí òkùnkùn depart to return no ká more. jáde kán wọ́n lẹ̀ wọlé mọ́. In the name of Ní orúkọ Jesus. Jésù. Lord, cause us to love you Olúwa more. bá kọ́ jẹ́ ká máa gbádùn jẹ́ ká máa fẹ́ràn rẹ sí i. Lord, cause us to love you Olúwa bá more. jẹ́ ká máa fẹ́ràn rẹ sí i. Bless every home Bùkún represented. gbogbo ilé tí wọ́n ń wò wá. Let this month be a month of Jẹ́ kí blessing. oṣù yìí jẹ́ oṣù ìbùkún. Let this month be a month of breakthrough. Jẹ́ kí oṣù yìí jẹ́ oṣù àlùyọ. Let there be testimony to this Olúwa bá prayer. jẹ́ kí testimony ó wà ní ayé ẹnìkọ̀ọ̀kan. Take away every rag Olúwa bá yọ àkísà tó wà lára kálukú kúrò. and redecorate them for Kó wá honor. tún wọn ṣe fún ògo rẹ. Let your glory show in the Jẹ́ kí lives ògo of rẹ your hàn people. nínú ayé àwọn èèyàn rẹ. Lord, we thank you, we bless Olúwa you. bá dúpẹ́. You are the lifter up of our Ìwọ head. ló ń gbé orí wa sókè. You are our shield, Ìwọ ni ìrìn wa. our glory, Ìwọ ni ògo wa. and the lifter up of Ìwọ our ló ń head. gbé orí wa sókè. Lift up every head that have been bowed down Olúwa bá in gbogbo shame. orí tán ti tẹ̀ mọ́lẹ̀ Olúwa gbé e sókè. Every head that they bow down in shame. Gbogbo orí tán ti tẹ̀ mọ́lẹ̀ nínú ìtìjú. Lord, lift them up today. Olúwa bá gbé wọn sókè. Let there be joy in their Olúwa homes jẹ́ kí again. ayọ̀ wà nílé wọn Let lónìí. there be laughter in their Jẹ́ homes kí ẹ̀rín again. wà nílé wọn lónìí. Let there be peace in their home Jẹ́ kí again. àlàáfíà wà nílé wọn lónìí. Let every stranger be chased out Jẹ́ of gbogbo their àwọn lives. àlejò kan sá kúrò nínú ayé wọn. Let disappointment depart. Jẹ́ kí gbogbo disappointment kó sá lọ. In the name of Ní orúkọ Jesus. Jésù. Thank you, faithful Olúwa Father. ṣeun. Blessed be your holy name. Hallelujah. In Jesus' mighty name we pray. Amen. Amen. Ẹ wo lẹ ti gbọ́ àwọn o látẹnu bàbá wa. Àdúrà tó pa kíkì òun lẹ ti gbọ́ òun. Ẹ wo wọ́n máa bẹ̀rẹ̀ sáfíìsì Yorùbá ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ọjọ́ mẹ́jọ òní Wednesday ní 2505 Lord Baltimore Drive Wilson Mill ní Maryland ní 7 to 8:30 lọ́jọ́ mẹ́jọ òní. Christ Road Ministry ibẹ̀ ni bàbá wa wọ́n ní ká wá fún àwọn èèyàn wa ní advice o àwọn tó yẹ pé wọ́n máa ṣiṣẹ́ Olúwa tó rẹ́dùn pé bóyá táwọn bá ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ lówó máa yọ táwọn bá ti ṣe bẹ́ẹ̀ làwọn máa dàpọ̀ sùn ẹ bá fún wọn ní ìmọ̀ràn lẹ́yìn ilé ẹ wá fún wa ní nọ́mbà yín káwá ráńdì ọkọ̀ ètò. Èèyàn ń ṣiṣẹ́ Olúwa nítorí pé ó ń wá owó. Ẹ sọ lóyìnbó fún un. You don't do the work of God because you are looking for money. Olúwa ló ní owó. God owns the money. Olúwa ló ní owó. God owns money. Òun ló ní ohun gbogbo. He owns everything. Olúwa ló ní ohun gbogbo. God owns everything. Tí èèyàn bá ń wá owó, If you are looking for money, ìdí iṣẹ́ Olúwa kọ́ ló yẹ kó lọ. it is not, you don't have to go to become a pastor because you are looking for money. Ẹni tó torí owó lọ ṣiṣẹ́ Olúwa. Whoever goes to work to do a pastorship because he is looking for money, Olúwa kọ́ ló wá ṣiṣẹ́ fún. you are not there to work for God. Èṣù ló wá ṣiṣẹ́ You fún. are there to work for Satan.
ẹni tó bá wá ṣiṣẹ́ Olúwa If you are doing the work of God, nítorí ó rí ìyà tí èṣù fi ń jẹ àwọn ọmọ ènìyàn, because you see how people suffer from the hand of the devil, nítorí ó rí ìkánjú tí àwọn ènìyàn tí ó ń ṣẹlẹ̀ sí àwọn because you ènìyàn, see how people are suffering, tó rí gbogbo ìbàjẹ́ tí ń ṣẹlẹ̀ nínú ayé, and you see all the evil in the world, tí ó sì nífẹ̀ẹ́ Kristi, and you have the love of God, tó sì nífẹ̀ẹ́ Kristi, and you have the love of Christ, tó sì sọ fún Kristi, and you tell Christ, Olúwa lò mí, God use me. wo gbogbo wàhálà àti ìdààmú tó wà See all this evil in the world, Olúwa lò mí, God use me. jẹ́ kí n jẹ́ ohun èlò lọ́wọ́ rẹ̀, Let me be a useful vessel in your hand. tó bá wù nínú àánú rẹ̀, If by his grace, tó bá wù nínú àánú rẹ̀, and if by his mercy, á yan ènìyàn. he will elect you. Ṣùgbọ́n tó bá yẹ pé ọ̀nà tó dẹ̀ fẹ́ lò ọ́, But if the way he wanted to use you ọ̀nà wípé kí o lè máa fi owó support iṣẹ́ Ọlọ́run ni, is the way where you should be giving money to support the gospel, ó lè lò ẹ́ gẹ́gẹ́ bí ohun èlò ní business field. they can use you as a financier in the business world. Ṣùgbọ́n a ti ní owó nínú iṣẹ́ yìí, But to have money in pastorship, kó má jẹ́ kó jọ ohun tó wà lọ́kàn ẹ̀. don't let it be your aim of going there. Tó bá fi ọkàn rẹ̀ fún Olúwa, If you give your heart to God, tó bá wu Olúwa, if God likes, á dá owó lù. he will give you enough money. Tó bá mọ̀ pé owó yẹn ò ní mú kó kọsẹ̀. If he knows the money will not make you to be sinful, Ṣùgbọ́n tó bá mọ̀ pé bí ìkọsẹ̀ nìyẹn jẹ́ fún un, but if he knows that the money will be something bad for you, ó máa fún ní owó dé ibi tí ó jẹ́ pé kò ní ní wàhálà láti máa béèrè lọ́wọ́ àwọn ènìyàn. if he give you to the limit where you won't need to be asking from people, Iye tó bá ń fẹ́ ní àkókò tó bá ń fẹ́, whatever you need at any particular time, Ọlọ́run máa fún un. he will be giving you. Tó bá yẹ pé ó fẹ́ 1 billion ni, If you want 1 billion, Olúwa fún ní 1 billion. God will give you that 1 billion. Kò ní fún ní 1 billion 1 cent. He won't give you 1 billion 1 cent. Tó bá jẹ́ pé 1 million ló fẹ́, If you need 1 million, Olúwa fún ní 1 million yẹn. God will give you that 1 million. Kò ṣe 1 million 1 cent. It won't be 1 million 1 cent. Ọlọ́run mọ ọ̀tọ̀ láti ṣe fún àwọn ìránṣẹ́ God rẹ̀. knows what is right to do for his servants. Ṣùgbọ́n tó bá gbé iṣẹ́ Olúwa lárugẹ, But by the time you uplift the work of God, Olúwa wá yan àwọn ènìyàn. God will now select people towards you. Ẹ ṣáà rí i pé ńgbà tí Jésù dé, So when Jesus came, kò sáré láti máa wówó kiri. he was not only around looking for money. Àwọn ènìyàn náà ń ta àwọn ìní wọn. People were selling their things, Wọ́n mú owó wá láti and they ṣe were iṣẹ́ bringing the ìrírí. money to do the gospel. Ìgbà kan wà gan tí ò sówó There are times where there was no money. tó ní kí Pétérù kó lọ pẹja. He sent Peter to go and fish. Ipe ẹja yẹn á bá owó lẹ́nu ẹ̀. And from the fish, he will see money Wọ́n there. máa fi sanwó orí. That they will use that to pay for the tax. Nítorí náà, So tó bá therefore, fẹ́ ṣe iṣẹ́ Olúwa, if you want to work, you want to work for lótìtọ́ God, àti lódodo, truly and aptly, òun láti bá rìn dé ibi tó jẹ́ pé owó ò ní kàn you lẹ́sẹ̀. must walk to the level that money will not make you fall. Tó jẹ́ pé ńgbà tí owó yẹn bá dé, So that when the money comes, kò ní jọ ẹ́ lójú. it won't mean anything to you. Nítorí owó kọ́ ló fi ń Because you are ṣiṣẹ́ not doing Olúwa. it because of money. Ṣùgbọ́n tó bá jẹ́ pé nítorí owó ló fẹ́ lọ fi ṣiṣẹ́ Olúwa, But if you are doing it purposely because of money, ìbádẹ́ dára kó gbọ̀nà mí o. it is better you go to for another business. Nítorí ara àwọn nǹkan tó ń gbéyàn ṣubú nídìí Because that's Olúwa what nìyẹn. force people when you are doing the work of God. Money. Ọlọ́run fẹ́ kí ìránṣẹ́ rẹ̀ kó lówó o. God wants his servants to be rich. Ṣùgbọ́n kò fẹ́ kí owó kó gbé ìránṣẹ́ They rẹ̀ didn't ṣubú. want money to make you fall. Ọlọ́run fẹ́ kí ìránṣẹ́ rẹ̀ kó dé ohun tó dára. God wants his servants to have good things. Ṣùgbọ́n kò fẹ́ kí ohun tó dára kó gbé ìránṣẹ́ But he rẹ̀ doesn't ṣubú. want good things to fall his servant. Tó bá fẹ́ ṣe iṣẹ́ Olúwa lé òtítọ́ àti You lódodo, want to do the work of God, really? kọ́kọ́ gbà wípé o ṣetán láti sọ ara rẹ nù. Make sure you are ready to lose yourself. Wípé o sọ ara rẹ nù fún Olúwa. You throw yourself away for God. O fi ara rẹ jì fún Olúwa. Give yourself to God. Àwọn kan sọ fún Jésù, Some people are telling Jesus, wọ́n ní jẹ́ ká tẹ̀lé ọ. say, let's follow you.
ó ní ìwọ bí mo ṣe ń wọ He yìí said, you as I'm looking at you, o ò lè tẹ̀lé mi. you can't follow me. ó ní àwọn ojú ọ̀run wọ́n ní ibi He ìtẹ́. said, birds, they have nests. ó ní àwọn kọ̀lọ̀kọ̀lọ̀ wọ́n ní ihò ibi tó The ń air gbé. forces, they have burrows. ó ní ṣùgbọ́n ọmọ ènìyàn kò níbi tó máa But forí the rẹ̀ Son sí. of Man has no place to lay his head. ibi tí wọ́n máa forí rẹ̀ sí ló ń wá. Where you will lay your head, that's where you're looking for. ìwọ ò lè tẹ̀lé mi. You cannot follow me. àwọn kan dẹ̀ wà tí Jésù sọ pé ó yá ìwọ tẹ̀lé mi. And there are some Jesus said, you follow me. àwọn yẹn sọ pé jẹ́ ká lọ sin òkú wa He ńlẹ̀. said, let's go bury our dead first. ó ní jẹ́ kí àwọn òkú kó sin He said, let òkú wọn. the dead bury themselves. ó ní ìwọ tẹ̀lé mi You ká just lọ. follow me, let's go. So, bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe rí leléyìí. That's how God word is. ẹni tí ò qualify ló máa pè láti qualify. Whoever is not qualified, that's who God will qualify. ẹni tí ò jọra ẹ̀ lójú ló máa pè kó lè fi jọ àwọn ènìyàn lójú. Whoever is not worthy of himself is the one God will make worthy. téèyàn bá jẹ́ onígbéraga. If you are somebody that is proud, Ọlọ́run kọ́ ló fẹ́ ṣiṣẹ́ fún. you are not going to work for God. Sátánì ló fẹ́ You want to ṣiṣẹ́ work fún. for Satan. ṣé Ọlọ́run bá mọ̀ pé ìgbéraga díẹ̀díẹ̀ ṣì ń bẹnu ẹ̀. If God knows that you still have that self-esteem, that pride, tó bá tẹ̀ pè ẹ́. even if He calls you, àwọn ọmọ ìjọ tó máa ṣẹ̀ ẹ́ rọ̀ ló máa gbé fún ẹ. the members that will bring you down, that will make humiliate you, humble you, that will humble you, those are the ones He will give unto tó you. máa mú kí ìgbéraga rẹ kó sọnù. Those that will make your pride to get lost, those are the ones He will give to you. Hallelujah. Hallelujah. nítorí náà àwọn tó fẹ́ ṣiṣẹ́ Olúwa. So therefore, if you want to work for God, lọ gbàdúrà kó dá ẹ lójú pé o ní ìpè. go and pray and make sure you have the call. tí Olúwa bá pè ẹ́ tí ó sì tí ìpè náà sì wọ̀ If ọ́. God did not call you and you like the call yourself, ó lè lọ béèrè. you can go and ask. á wo ọkàn ẹ̀. Then it will enter into your heart. á wo ayé ọkàn ẹ̀ It wò. will check, it will examine your heart. ìpè iṣẹ́ lótìtọ́ ló fẹ́ ṣe. That do you really want to do this job? ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣiṣẹ́ fún Olúwa Some lónìí. people are working for God now, ṣùgbọ́n Olúwa kọ́ náà ń but ṣiṣẹ́ fún. God did not call them. They are not working for God. apara wọn náà ń ṣiṣẹ́ They are fún. working for their own pocket. ẹnu wọn náà ń ṣiṣẹ́ They are working fún. for their own mouth. inú wọn náà ń They ṣiṣẹ́ are working for fún. their own tummy. Sátánì sì náà ń ṣiṣẹ́ And Satan, they are working for Satan. fún. iṣẹ́ Olúwa The work of God, iṣẹ́ Olúwa the work of God, ó lérè púpọ̀. it has reward. ṣùgbọ́n kó o tó débi tí èrè yìí wà. And before you can move to get to where this reward is, ó ní àwọn agbede méjì ó ní àwọn ibi tó máa gbà kọjá. there are some places we have to tread upon. Pétérù sọ fún Kristi wípé Peter told Jesus that gbogbo wa tá a fi ọmọ aya sílẹ̀ àti ohun gbogbo láti tẹ̀lé ọ. all of us that we left our family to follow you, kí ni èrè wa? what's our gain? ó sọ fún yín pé èrè ń bẹ fún iná ayé yìí. He told him there's gain for you in this world èrè sì ń bẹ fún yín and lọ́wọ́. there's gain for you in heaven. ó wo Olúwa láti da owó bo àwọn ìyànṣẹ́ rẹ̀. God wants it to give His ṣùgbọ́n people tó money. bá tí ìlà iná But kọjá you have not passed through fire, kí ẹ̀mí Ọlọ́run kó jókòó sínú and rẹ̀. let the power of God, the Spirit of God sit in you, kí ìwà pẹ̀lẹ́ Ọlọ́run jókòó nínú and let rẹ̀. the gentleness of God sit in you. Sátánì mọ bó ṣe ń fi owó gbé ìránṣẹ́ Satan Ọlọ́run knows how to use money to make the men of God fall down. Ọlọ́run ò fẹ́ kó o ṣubú. God did not want you to fall down. nítorí náà tó bá yẹ pé nítorí owó ló fẹ́ fi ṣiṣẹ́ So Ọlọ́run. therefore, you want to do the work of God because of money, ìbá dáa kó o yẹ̀ wò. it is better you examine it very well. kó o lọ yẹ̀ wò. Go and check it very kó o well sọ fún Ọlọ́run. and tell God, fún mi ní ọkàn give me the heart tí wọ́n fi ń ṣiṣẹ́ rẹ̀. that will work for you, nítorí irú ọkàn bẹ́ẹ̀ because that kind of heart kò lè ṣiṣẹ́ fún Ọlọ́run. cannot work for God. nítorí irú ọkàn náà Because that kind of heart kò lè ṣiṣẹ́ fún cannot Ọlọ́run. work for God. ní gbogbo àwọn ọmọ èyí tó ń tẹ̀lé Jésù. All the disciples that are walking, following Jesus, eléyìí tó ń tẹ̀lé tó ń jí owó. the one that was stealing money, òun ni Sátánì yà tètè gbá mú. is the one that Satan took. Pay, okay, I'm going to use you. òun ló lò láti fi hàn. That's what Satan used to betray Jesus. mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ gbogbo àwọn ìránṣẹ́ I'm Ọlọ́run begging tó ń you by bọ̀. the grace of God, you men of God are listening to me. Ọlọ́run ò fẹ́ kó ṣaláìní. God did not want you to be poor. Ọlọ́run ò fẹ́ kó o tọrọ jẹ. God did not want you to be begging. Ọlọ́run ń ṣe Ọlọ́run tí kì í bùkún fún àwọn èèyàn God is rẹ̀. not the God that doesn't give to His people.
Ọlọ́run yóò bùkún fún ọ. God will bless you. Ṣùgbọ́n sọ fi ara rẹ jí Ọlọ́run. But first, dedicate yourself to God. Fi ara rẹ jí Ọlọ́run. Dedicate yourself to God. Tó o bá tí ì la iná You kọjá. have not passed through fire. Tó o bá tí ì la iná You have kọjá. not passed through fire. Àwọn nǹkan kan wà tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run tí ò ní fún There ọ. are some things you are asking God and He's not going to give you. Ó sọ fún Joshua the high priest. He told Joshua the high priest Ní ìwé Zechariah chapter number 3. in the book of Zechariah chapter 3. Ó ní ńgbà tó fẹ́ yọ aṣọ ìgẹ̀dẹ̀gẹ̀dẹ̀ aṣọ tó ní ìdọ̀tí tó wọ̀ ńgbà tó fẹ́ yọ kúrò ó sọ fún Sátánì ní pé Sátánì ò fẹ́ kí Joshua kó rí ìgbéga. Ó ní ìjẹ́ ilé ìkọ́ láti yọ láti inú iná. He told Joshua the high priest. Ó sọ fún Joshua olórí àlùfáà. Ipe today I want to magnify you. Lónìí mo fẹ́ gbé ọ̀gá. Your garment. Aṣọ ẹ tó wọ̀. Your filthy garment. Aṣọ ìrírí tó wọ̀. I want to take it away Mo fẹ́ today. yọ kúrò lónìí. I want to redecorate you. Mo fẹ́ tún ayé rẹ ṣe fógo. And Satan was there Èṣù wà ń bẹ̀ o. the same day Lọ́jọ́ kan náà. to restrain, Láti- to stop it. Pé kò sí àyè fún un láti change aṣọ yẹn. But God himself Ọlọ́run fúnra rẹ̀. rebuked Ó Satan wá bá Sátánì wí for the sake of Joshua. nítorí Joshua.